Commander of what? Amotekun commander. They open for peaceful meeting. One is based on appointment letter issue. Wọ́n dẹ̀ lọ ní senior staff level. Níbi báyà sí báyẹn àti Thursday mi ò rí ọkọ mi. Mo mà tún fi tayọ̀tayọ̀ kí yín káàbọ̀ sínú ìdílé aláyọ̀ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby Àtàyà àti ìkànnì tiyín náà ẹnìkan ìjáwàdé lábala lérè tá a mọ́ gbà yọjú náà ní o ibẹ̀ lágbà tá a ti yọjú lójú fèrèsé látòǹdó state arábìnrin tẹ̀ ń wò yìí ń jọ bí ẹni pé ó fẹ́ra kù ṣùgbọ́n n tó ń palẹ́kún tó fi gbé plákáàdì dání ọkọ rẹ̀ ní wá o ó nìkan nínú àwọn ọmọ ológun Àmọ̀tẹ́kùn ní ọmọ ológun náà torí wọ́n ń dojú kogun ṣé báńdíìtì wà tó ogun ó ní ìkan ó ní kọmandáǹtì ibẹ̀ ní ọkọ òun wípé lórí ọ̀rọ̀ wọn fún wọn lẹ́tà employment níye mi bá sọ bí kúlú sọ wípé ṣé ìṣe ìyàwó kọmandá ọjọ́ sí. Good morning, the good people of Ondo State. Orúkọ mi ò yí padà. Ọmọọba Ekujumi Julius. Ó dá ọ náà lẹ́tí gbọ́ yẹn mú mọ̀ọ́mọ̀ lọ wá fọ́nrán ìwà ní ká lè gbọ́ orúkọ wọn ṣùgbọ́n orúkọ yàtọ̀ ọkọ arábìnrin yẹn Tèmítọ́pẹ́ ló pè ṣùgbọ́n Ekujumi Julius ni bàbá yìí ṣùgbọ́n ń jọ bí ẹni pé gúrùpù kan náà nájọ wà náà tó ń jà fún employment letter ẹni tí pa wọ́ọ̀nù wọn lọ́jọ́ náà tá à ń sọ fún bàbá yìí wípé dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́ta ọ̀ kan ṣọ́ra wọ́n bá tiẹ̀ máa jà fún employment letter torí wọ́n halẹ̀ lọ́jọ́ yẹn ó fẹ́ jọ ìdúnkùkù lájà ó fẹ́ jọ ìdúnkòkò tá a nìkan ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn ìdúnkòkò mọ́jọba lórí ọ̀rọ̀ employment letter bí sẹ́jọba ò bá ṣe é ṣe kán ṣe kí nìkan fi lẹ̀ ẹ̀rántí ń jọ bẹ́ẹ̀ nípa ara wọn ni ọkọ arábìnrin yẹn wà ó sì ní wọ́n pè fún mítìnì ní o peaceful meeting mítìnì alálàáfíà pé ẹ wá ẹ̀jẹ̀ àyànjú ọ̀rọ̀ nítùbínùbí lórí ọ̀rọ̀ employment letter bóyá fún wọn ni o bóyá àwọn nìkan ní sùúrù ni o àbí ọ̀sẹ̀ kan tí ò rọ́kọ rẹ̀ ó yá ké gbàjarè síta nú oyún ọlọ́run ṣàánú ọlọ́run jẹ́ àwárí o jẹ́ àárí o ẹgbọ́n lórúkọ ẹni tó pè fún mítìnì àlàáfíà wọ́n ní kọmandáǹtì ìpínlẹ̀ Ondo ìròyìn náà sì ń bọ̀ lónìí o ṣé bẹ́ẹ̀ ṣe máa sọ àwọn ọmọ inú rẹ̀ ẹ̀yin tẹ́ mú àwọn báńdíìtì bóun náà ṣe jí ìkànnì àwọn ọ́fíìsà yín gbé lọ tẹ́ẹ̀sì mọ̀ tẹ́ẹ̀ fura kó tó wá di pé ìyàwó rẹ̀ ló wá ń pariwo síta rí ń bí iṣẹ́ béèrè rẹ̀ délé ẹnu yín gan ló yẹ ká ti kọ́kọ́ gbọ́. Ìròyìn wọn sì wà nú àkójọpọ̀ ìròyìn lónìí ó tọ́wọ́ tẹ arákùnrin kan tó ń ṣe agbódegbà lóńdó fún àwọn báńdíìtì wọ́n rìkúrútù àwọn mẹ́rin 150,000 lóṣù wọ́n ní kán mọ́ gbàbọ̀dé fún ìran Yorùbá ọmọ Yorùbá ni o à ń bọ̀ ń bẹ́ẹ̀ lè ti wo fọ́nrán yẹn ṣùgbọ́n àwa náà á ṣe àtótónu tiwa lè. Lọ́rọ̀ kan wọ́n ń wá Tèmítọ́pẹ́ ìkànnù àwọn ọ́fíìsà Àmọ̀tẹ́kùn ni o kì í ṣe pé wọ́n rè bá báńdíìtì jà wọ́n wọnú oko rè bá gbésùmọ̀mí já o wọ́n ní mítìnì àlàáfíà náà lọ pẹ̀lú ọ̀gá àwọn kọmandáǹtì lóńdó aróńdó ẹjọ́ ẹ mọ́ wòran ẹ bá ké gbàjarè àwọn tó ń dàyà akọ ogun fún àrèé ẹ ó sì ṣe agbésùmọ̀mí tó ti kọ lẹ́tà sóńdó wọ́n bá wá ń jí àwọn Àmọ̀tẹ́kùn yín gbé lọ ńkọ̀ọ̀kan èjèèjì báyìí ṣé bẹ́ẹ̀ ṣe mọ́ wòran rè ta ni ó jà fún yín orí mi yé jà fún mi ẹjà farakùnrin yìí o ẹ tètè bá wá rí. Ṣùgbọ́n ká tó wá kúrò lọ́dọ̀ arákùnrin òun náà sọ̀rọ̀ kan lẹ́yìn ìgbà tó ṣe fídíò eléyìí o tó sọ̀rọ̀ nípa employment letter ó tún fẹ̀sùn kan ọ̀gá wọn lóńdó ọ̀gá Àmọ̀tẹ́kùn mo ní kí láti ṣe léyìí sí ìròyìn tó ní yìí ó lágbára o torí à ń gbébì kan bọ̀ níbi tọ́ga wọn ti ṣókèèsì àwọn kan tán mú ní àbí ara ń fún ni sóti mọ̀ kan fẹ̀sùn kan lórí àwọn ọ̀rọ̀ ẹja agbọ̀n tí arákùnrin sọ eléyìí ni a kàn fi ṣèrántí ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ sí ẹ bá mú tuntun sí àyà. General Don Àmọ̀tẹ́kùn bó ṣe ń lọ agbọ́dọ̀ máa update yín bó ṣe ń lọ Ondo State Àmọ̀tẹ́kùn àti rí gbọ́ lánàá gbogbo wa láti rí kà ní newspaper àdẹ̀gbọ́ lé rédíò pé Commander Adétúnjí Adélẹ́yẹ ó lóun suspend
èmi Ekujumi Julius Victor Akínṣípẹ̀ and Abu Taiwo torí ti kíni ìdí tó fi suspend wa oníwọ̀n tún declare wa wanted. You are ignorance of the law. You are ignorance of the law because you don't know anything. Ìgbà tí àwọn èèyàn mọ̀ ẹ́ iná náà mọ̀ ẹ́ mọ̀ òpó náà NEPA iná náà mọ̀ ẹ́ mọ̀ tó ń ṣe tí o mọ̀ pé ara ìwà tó hù ní civil defence tí Ọbásanjọ́ fi lé ẹni. We know your history. Lóòótọ́ láti gbọ́ pé tí o bá kúrò l'Àmọ̀tẹ́kùn although Àmọ̀tẹ́kùn never succeed. A ti gbọ́ yẹn tẹ́lẹ̀ pé tí wọn bá lé ẹ lọ l'Àmọ̀tẹ́kùn Àmọ̀tẹ́kùn lè ṣoríire torí bí o ṣe ṣe ní civil defence yẹn ìgbà tán ṣe ń lé ẹ lọ ní àwọn civil defence ṣoríire olóò declare wa wanted torí pé káàsìrì rẹ má bàa tú àṣírí rẹ dẹ̀ máa tú gbogbo ìwà burúkú tó ti hù l'Àmọ̀tẹ́kùn we will expose you. Adétúnjí Adélẹ́yẹ ó mọ gbogbo nǹkan tó ti ṣe l'Àmọ̀tẹ́kùn but ìwọ rò pé tó bá lé wa solution máa wà kò ní sí solution yẹn ló burú jù a ṣe bẹ̀rẹ̀ sí expose yẹn báyìí ni. Now I'm calling on the state government now. They should call Adétúnjí Adélẹ́yẹ, the commander of Àmọ̀tẹ́kùn. Come bèrè lọ́wọ́ ẹ̀. Ìbọn Àmọ̀tẹ́kùn tó lòdù sí mọ́tò tó kó lọ sí Ọ̀ṣun state. Kí ló fi lọ ṣe? Ta ló lọ tà á fún? Ìyẹn 1. 2. Ilé tó lọ kọ́ sí Lẹ́kí l'Ékòó tó yẹ pé gbogbo àwọn escort ẹ̀ tó ń bá ti ń tẹ̀lé tó ń bá ti fẹ́ débẹ̀ apá kí wọ́n sọ̀nà. A gba mọ́tò lọ́wọ́ driver ẹ̀. Òun nìkan ló máa ń gbé mọ́tò débẹ̀. Wọ́n dẹ̀ máa ń lòdò owó lọ láti bí ni. Ẹ bèèrè lọ́wọ́ Adétúnjí ibi wo ni ilé yẹn bí olóòtú lówó fi kọ àti pé kí ni báwo ni ọ̀rọ̀ ilé yẹn ṣe jẹ́ tá a máa gbé àwọn físà dé ọ̀nà tá a máa drop wọn tó ní gbé wọn délé yẹn. Cash ló máa ń gbé lọ á lòdù ẹ̀ sínú mọ́tò cash money á lọ máa lòdù ẹ̀ sínú ilé yẹn. Ẹ bèèrè lọ́wọ́ Adétúnjí kí ló dé tí driver ẹ fi resign Àlùkò Ọláwálé. Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á tí driver ẹ fi resign driver tó ti ń bá ṣiṣẹ́ more than 7 years ká tó bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn ti ń bá ṣiṣẹ́ kí ló fà á tó fi resign. Mẹ́ta ni we still have other 20 points to tender. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lákọ̀ọ́ni. You can't suspend me in Àmọ̀tẹ́kùn. You are a contractor. As you said, you are going. We are the officers of Àmọ̀tẹ́kùn. Ó náà lẹ́sìn gbọ́ yẹn sójà go sójà come barrack remain the same. Ọ̀gbẹ́ni ìlà kíkanjú ṣùgbọ́n a tún kìlọ̀ fún lẹ́lẹ́kejì kó jọ kó sàṣọ́ra alẹ́mí rẹ̀ lò àwọn tó bá lákíkanjú báyìí ó dá kásìrí àwọn ìka èèyàn tú ṣùgbọ́n náà máa ń fi nǹkan bojú torí ẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí bójú ọ̀gá wọn tán ń sọ ní bóyá ẹlòmíì ni ní Ondo State chapter wọ́n fi àwọn criminal kan hàn wá tán náà ń gbàbọ̀dè wọ́n sì jẹ́wọ́ ọmọ Yorùbá ni ó jẹ́wọ́ àwọn náà ń gbàbọ̀dè fún tán ń bá àwọn bandits ṣiṣẹ́ láti máa jẹ́ àwọn èèyàn gbé. Collected my phone and was searching whereby Inspector General of Police have said it on Twitter. Why will you break it? What did I do to you? What did I do to you? What did I do to you? Ẹ̀hànà ẹranko ló pọ̀ jù nínú àwọn ọlọ́pàá yìí. Ẹ̀hànà ẹranko wọ́n ń bá wọn sọ lójoojúmọ́ àwọn ọ̀gá wọn ń sọ yéye fóònù wò mọ́. Ẹ wo bó ṣe ń hùwà bí ẹranko tó bá bà ní ìsìn tán lé lẹ́nu iṣẹ́ àwa káwọ́ pọ̀nyìn a máa ṣẹ́jú bíi bèbí ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lára àwọn olóṣèlú tán máa ń sọ̀rọ̀ gidi mi ò sọ pé wọ́n níwà gidi o ṣùgbọ́n ọ̀rọ̀ gidi máa ń jẹyọ lórí ahọ́n ńgbà míì ó ní òsì ọ̀mọ̀lẹ̀ yìí bóyá ó ti wá máa ń sọ́tán tí ó ti wá lọ máa rò wípé sóun náà lòun sì sọ̀rọ̀ gidi ọ̀rọ̀ wọn kì í dọ́gba pẹ̀lú ìwà wọn ẹ mọ̀ wò tiwa wọn don't look at the messenger but look at the message ẹ jẹ́ agbọ́n tó sọ àwọn èèyàn ń tọ́ka sí pé oko tó ń jù yìí pé orí òrùlé Yàyà Bello àti òdòdó ló jù sí ẹgbọ́ ẹ bá ń wá ọ̀rọ̀ yìí ẹ bá ń tàn mọ́lẹ̀ sí. You talk and you don't mention name, everybody becomes a suspect. If you are afraid, given the fact that you are very vocal, you are independent, you cannot be dismissed, you cannot be promoted or demoted. If you are afraid to mention the name of a governor, a former governor, who breached the law, and a city governor who used immunity to cover a governor that lost immunity, where will the courage come from? This sophistry of saying we can name the child of a poor man who's still a goat, but we are afraid to mention the name of a big man who breached the law. Abẹ́ ìgbọ́bọ́rọ̀ ẹ̀ ṣe dùn tó kálé ẹ̀ mọ ohun rẹ̀
tàbí kó jẹ́ pé etí ẹlòmíì lẹ ti gbọ́ ẹ̀rọ pàǹgẹ́lì ní sọ̀rọ̀ ni o ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo gbogbo kòkàrí àlùwàlà ìrìn àrìtàn náà rìn ìrìnkèrindò wọn lórí ọ̀rọ̀ òṣèlú ibi tí Nàìjíríà dé lónìí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló fokùn sí Nàìjíríà lọ́rùn. Àyè bá gbọ́ nípa goodwill àbí badwill tán náà ebi wọn mẹ́sàn-án wọn fẹ̀sùn kàn pé wọ́n kọ́lé rẹpẹtẹ sí Atlanta ó wá jàn náà náà ń sọ̀rọ̀ báyìí náà ń sọ pé àwọn wà lẹ́yìn ọmọ mẹ̀kúnnù ọmọ mẹ̀kúnnù náà máa pè lóko ṣùgbọ́n tá lágbára tó lówó ọlọ́lá bá ṣe nǹkan wọn ìfẹ́ dárúkọ wọn ìwọ náà ò ṣe dárúkọ ẹni tọ̀hún tó ọba láyà akẹ́bọ̀jẹ́ ò ṣe dárúkọ rẹ̀ tààràtààrà wípé ẹni báyìí ni gómìnà òun ẹni báyìí ni ẹni tí ò ní immunity mọ́ wọ́n mọ bó ṣe ń tan ọmọ Nàìjíríà jẹ mí ìkọ́rọ̀ wọn jẹ mo kàn mọ́ mú mẹ́sẹ̀gì wọn ni ṣùgbọ́n messenger agolo lásán ni ariwo ọjà. Ó rẹ jẹ́ kó lọ́dọ̀ rẹ ẹjẹ́ abọ́dì sọ́dọ̀ ìkan náà máa Haúsá tó tún sọ̀rọ̀ ìkan sọ̀rọ̀ lánàá lórí ọ̀rọ̀ Christopher Musa ó ti ẹ̀ jẹ́ pé a mọ̀ pé Kristẹni nù ṣùgbọ́n middle belt ló wà eléyìí ní ìsìn náà tún ti gbóhùn sókè lórí ọ̀rọ̀ CDS tán yọ ń ṣẹ́ni o ṣùgbọ́n ibi tóun wá ń sọ̀rọ̀ lọ báyìí ó ní àwọn minister for defence méjèèjì ó ní wọ́n gbọ́dọ̀ yọ àwọn náà ó nítorí kíní ó ní ọ̀rọ̀ politics ní gbogbo wọn ń bá kiri ó ní bẹ́ẹ̀ bá dé ọ́fíìsì Matawalle ó dárúkọ rẹ̀ ó ní àwọn ibẹ̀ náà ti ń ṣe meeting APC ó sọ̀rọ̀ tó pọ̀ àwọn ìkìlọ̀ mi ẹ má gbàgbé rẹ̀ o hear the message but don't mind the messenger èmi ò mọ̀ o ó sì jẹ́ dàì náà ṣe ń jáde náà Haúsá náà dá wàhálà ìṣe àlọ́run ó sì jẹ́ dàì náà ṣe ń jáde ṣùgbọ́n ẹ̀jẹ̀ á mú mẹ́sẹ̀gì ẹ̀ don't mind the messenger. The two ministers of defense should go to Bello Matawalle and the other one. Most especially what is happening in the Ministry of Defense. The office of that Matawalle now is now like a meeting point for Zamfara APC. I'm not sure that's ever happened in the Ministry of Defense. And we want to understand what is the circumstances behind the sacking of the Chief of Defense Staff, Christopher Musa. I really want to understand that. And even the Ministry of Defense have not posted the picture of the new Chief of Defense Staff. Instead, they posted the picture of Christopher Musa with a sad emoji. That's to tell you, even within the armed forces, there is problem. Just so you know, Boko Haram are now attacking the Nigerian military with drones. Do you know what that means? Not kamikaze drones that would go and crash and bomb. No. I'm talking about precision drones that you can actually send them with bombs to go and drop and go back to where they came from. Drones that can actually travel 50 kilometers. Those are the type of drones that Boko Haram are using. The recent attack in the Maiduguri-Yobe road that Boko Haram did on the Nigerian army, that 6 soldiers lost their lives, another 6 were terribly injured. Before those guys went for the attack, Bola Mobukarti said from reliable sources, the guys told their information which that particular military base that Boko Haram are going to attack 3 hours before they came, and they even with that information they still defeated the Nigerian military. ṣé bí gbogbo tó ṣẹlẹ̀ náà rèé nígbà tí Musa wà ń bẹ̀ kó tó di pààrẹ Tinubu lé tá a fi ń pariwo wípé ṣé kò sí ọ̀gá ológun mọ́ ni ṣé bára tó ṣẹlẹ̀ rẹ̀ ṣùgbọ́n lára ọ̀rọ̀ rẹ̀ tó méjì sẹ́ǹsì náà ni wípé kí gbogbo àwọn orí yẹn kan lọ sí kan lọ sí gbogbo àwọn orí yẹn èmi ni minister of defence o èmi ni gbogbo wọn pátápátá wọn ní kan lọ sí ẹgbọ́ àbẹ́ gbà. ó dá àwọn ẹjẹ́ adé orí ọ̀rọ̀ ti Kanu o ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ o confusion ti bírèkì bọ́ọ̀nù o nítorí Kanu gan òun mọ ìgbésẹ̀ tí ó gbé mọ́ o òun ló lóun fẹ́ ṣẹjọ́ fúnra àwọn òun ò nídìí lọ́ọ̀yà mọ́ ṣùgbọ́n báyìí ó ń jọba ẹni pé omi ti tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu kò mọ ìgbésẹ̀ tó kù fún mọ́ láti gbé àwọn èèyàn kan fẹ̀sùn kan ṣòwò rẹ̀ wọ́n lòun ló confuse ẹ̀ wọ́n lòun ló ń sọ̀rọ̀ sí i lẹ́nu wípé kó mọ̀ bẹ ẹjọ́ yẹn lọ ilé ẹjọ́ kan ti sọ pé kò lẹ́jọ́ dá lẹ́yìn ìgbà tí wọ́n ti rule ẹ̀ out ni wọ́n tún sọ pé ilé ẹjọ́ kan ní kò lẹ́jọ́ dá. Ó dá o ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ìkànnì àwọn celebrity òṣèré ni tó náà ní ẹ̀yìn Kánú lòun wà òun ò sì tijú ẹ̀rù ò bá wọn láti sọ níta ẹjẹ́ kan fún yín ní àwọn bígbà tójò bá wọ́n òjò rọ̀ gangan náà àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Was an appeal to the president to release Mazen Nnamdi Kanu, and I still stand on it. Whether you like it or not, as a nation, Mazen Nnamdi Kanu is my brother. I'll be at my age to be afraid of anybody. I'm not afraid of anybody. Worst case scenario now is that you go to school, you make a first class, you go and work for somebody who failed. In other clients, my brother. Ó náà lẹ́sìn gbọ́ lẹ́nu Kanayo àgbà òṣèré ilẹ̀ Ìgbò ni ẹ jẹ́ wá gbọ́ lẹ́nu ìkànnù àwọn lọ́ọ̀yà tán fẹ̀sùn kàn pé òun ló kó bá Kanu torí ó wà lára àwọn tí
ó ń tẹ̀lé àwọn SAN tó ń ti ẹjọ́ Kanu kó tó di pò náà rí ìjọ ìṣòwò rẹ̀. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin àti ẹgbẹ́ NBA. Wọ́n lára tó jẹ́ kí bàbá SAN yẹn kó fi ẹjọ́ Kanu lẹ́nìyẹn kì í sọ̀rọ̀ pé kámẹ́rà or no kámẹ́rà. Wọ́n náà kàn ń sọ̀rọ̀ kámẹ́rà kámẹ́rà wà ní DSS facility àwọn ò lè bá sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ní irọ́ ni bójúbójú ni. Police were being shoved around, being beaten up. Some of them sustained injuries. Tear gas canisters were deployed directly at most of us too, had impact on me. And in fact, if we didn't have strong lungs, some of us would have given up the ghost on the spot. I don't think that type of brutality has a place in a well-ordered modern society. This is the type of thing that we need to do away with in Nigeria. Even at the police headquarters, CID Gariki command, they deployed canisters, several canisters of tear gas just to get us to bundle us into vehicles that will take us to abattoir. Two wrongs don't make a right. Ntọ́lóyìnbó sọ nìyẹn, àṣìṣe méjì wọn ò lè parapọ̀ kó di odidi ṣíṣe. Àṣìṣe làṣìṣe ń jẹ́. Ọlọ́pàá wrong, ẹ̀yin náà ìwọ náà wrong. Torí wọ́n ní kì í ṣe pé bóyá agbẹjọ́rò ò lè protest rárá. Bá ní àwọn bàbá wa Gani Fáwẹ́hìnmí a mọ̀ wọ́n dáadáa tán máa jáde síta nígbà náà tán máa ṣe wọ́de. Ṣùgbọ́n wọ́n ní bí ẹjọ́ bá ń lọ lọ́wọ́ tí wọ́n ń ṣe ẹjọ́ èèyàn kan lọ nílé ẹjọ́, wọ́n ní agbẹjọ́rò rẹ̀ pàápàá jùlọ wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti jáde rí mọ́ ṣèwọ́de lórí ẹni tí òun gba ẹjọ́ rẹ̀ rò lọ́wọ́lọ́wọ́. Ara àwọn agbẹjọ́rò Kanu rèé, wọ́n ń ṣe ẹjọ́ rẹ̀ lọ́wọ́ bó tiẹ̀ jẹ́ pé Kanu ti ní òun ò lò wọ́n mọ́. Ṣùgbọ́n àwọn eléyìí ò sínú àwọn tí Kanu lóhun ò lò. Àwọn àgbàlagbà SAN yẹn ni o. Àwọn eléyìí ó sì retain ni wọn o. Àwọn eléyìí gangan ló wá kó bá àwọn àgbàlagbà SAN yẹn tán fi láwọn ò bá Kanu ṣe mọ́. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí. Ẹ jẹ́ kó mẹ́jẹ́ àdọ́dọ̀ Ọ̀gbẹ́ni Peter Obi. Ó sọ̀rọ̀ kan kò tí ì pẹ́ púpọ̀ jù náà, ó tún wá tún sọ lé wípé ẹ yé da àwọn ọ̀dọ́ Nàìjíríà láàmú mọ́. Ẹ rí ọ̀dọ́ yúùtù tó gbé láptọ̀pù torí ìmúra rẹ̀ ẹ mọ̀ lé kiri ẹ ní yàwó ni. Ṣùgbọ́n àwọn olè ńlá, àwọn olè rabandẹ̀, àwọn tó ń fi kíní yíwèé tán bá ti yí òdo mẹ́rin sẹ́yìn mílíọ̀nù di bílíọ̀nù ẹ mú wọn. Ẹ tún ìwà yín ṣe. Ọ̀rọ̀ yìí ló sọ o tí àwọn APC gbómi parí tán yí mọ́ lọ́wọ́. Kò dárúkọ yàwó mi ò gbọ́ yàwó nú ọ̀rọ̀ rẹ̀ o, ṣùgbọ́n wọ́n yí mọ́ lọ́wọ́. Ó lè ló mẹ́sì orí. There's a whole team with all Nigeria, coast to coast. It's young people. If they carry computer, you arrest them. Say that. They carry computer, you arrest them. Say that. And people are stealing public money and getting away with it. So they just took 8 billion and gave him 80 billion, gave him pay. The small boys carrying laptop becomes criminal. What type of content? It must change. Ṣùgbọ́n ẹ jẹ́rìí ọmọ Nàìjíríà bá fojú sunùkùn wo ọ̀rọ̀ yìí náà ni àgbàgbé ẹni tó yàgbẹ́ tó súlẹ̀ ti gbàgbé. Àwọn táwọn kó àwọn ò gbàgbé ààrẹ olódòdẹ tó jẹ́ èèyàn yín l'APC náà tẹ̀ ń wárí fún. Àwọn náà ti sọ bẹ́ẹ̀ rí, wọ́n ti ẹ̀ dárúkọ yahoo tààràtààrà ni. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ọ̀nà ká tó sọ̀rọ̀ lé lórí. Turn the so-called Yahoo boys to experts in manufacturing and creation of chips that they intercept and all. Ó dáa náà lẹ ti gbọ́ méjèèjì yẹn o. Ṣé wàá rí bọ́n ṣe sọ̀rọ̀ tó lọ́dọ̀ tèmi àwọn méjèèjì ló jàre. Peter Obi ní ẹ yé lé àwọn ọmọ wa kiri mọ́. Tẹ́ ẹ bá ti rí laptop lọ́wọ́ wọn ẹ mọ̀ fojú yahoo wò wọ́n. So ṣe mistake sọ̀rọ̀ ni. So sọ wípé ẹ fẹ́ ọmọ yahoo lẹ́ẹ̀kan mọ́ jalè ni, kò sọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pọlọ dúdú yìí náà ń yí. Kí ni APC gbọ́ kí náà gbọ́ tán fi ń sọ̀rọ̀ báyìí? Wọ́n gbọ́ tí ọ̀gá wọn gan tó dárúkọ yahoo. Wọ́n méjì lọ́dọ̀ tèmi kò sí èyí tó jayò pa torí èyí tó lódò dẹ́sọ náà. Wọ́n fẹ́ fi tún àwọn ọmọ yahoo ṣe ni pé ẹ má jẹ́ kán jalè mọ́. Ọpọlọ wọn gbé wá ẹ jẹ́ ká lò ó, kán bá wa ṣe nǹkan àwọn tẹkinọ́lọ́jì. Méjèèjì ló dá ṣùgbọ́n ṣé ẹ rí tí ọ̀rọ̀ bá ti dé ọ̀dọ̀ àwọn olóṣèlú yìí wọ́n máa yí orí àwọn ọmọ Nàìjíríà báyìí ni. Kí ni APC ń sọ lẹ́nu tí ó dùn lẹ́nu wọn? Ó dé jẹ́ àpò lọ́dọ̀ àwọn ní politician jẹ́ àdọ́dọ̀ arákùnrin yìí. Safety matters, safety is first, security is first. Àjàgbé ni arákùnrin yìí wá ṣùgbọ́n ó ti mú kólóòsì yìí o. Akẹgbẹ́ rẹ̀ bóyá yẹn kàn rí sí mọ́tò rẹ̀ níbi tán páàkì sí tí wọ́n ti ń gbatẹ́gùn ló bá rí ló bá ń ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ ẹ̀yin onímọ́tò tẹ́ ẹ̀ mọ́ báwọn onítírélà dupópó náà wọ́n ní bẹ́ẹ̀ bá ti rí wọn ẹ̀yà fún wọn
ya fún wèrè ní wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn kólòs mo ní abalajọ bóyá ọ̀pọ̀lọpọ̀ wọn ní Dangote fún ṣẹ́. That guy no dey there again. Just watch. You try and look for that weapon now to try and fight them. Watch. See, you want to carry something else to use as weapon. See. Imagine. I'm actually ashamed. Like right now, I'm ashamed. How can a truck? You call yourself a trucker? You're supposed to carry yourself with respect, with dignity. You dey on your truck. You dey on the job. You are this high. What? Abeg, once you see all these kind of people for road, abeg, they give them a chance, abeg. Àbòkí náà ni Fúlàní ni wọ́n ní dágà ní wá tó fẹ́ fi gún àwọn tí ń pe àkíyèsí rẹ̀ sí pé sórí ẹ yí ni ó ti mú kú hàn náà nà máa fa gọ́ọ̀mù nà máa fa latin ẹ já kó ń bẹ̀ ẹ já dé ọ̀dọ̀ àwọn àjọ NDLEA mi ò mọ̀ kan tí ń yẹ fóònù wò lárákùnrin kan bá bi wọ́n pé ẹ̀ ń yẹ fóònù wò kí ló dé sọ́níkà ẹ̀ máa yẹ fóònù wò ni mò ń gbóhùn arábìnrin kan náà tó jẹ́ ara àwọn ọ́fíìsà yẹn tẹ́ ẹ bá gbọ́ bí ṣe ń dáhùn ọ̀pọ̀lọpọ̀ àwọn tán kó yúnífọ́ọ̀mù sí lọ́rùn yìí ó ṣe ní láàánú wọn wọ́ ọ̀tí ẹ̀. Are you allowed to check Are you allowed to check our phones? Don't use that. Am I a police? Do you think I'm a police? I don't think I'm a police now. You're not saying the NDLEA. Yes, but you guys, are you allowed to check? Yes. Okay. Yes. Yeah, allowed. But check Even to enter your house, any house, I can enter your house without any warrant. You understand? You are lying. My ID card permits me to enter your house. When I see you using phone to do something, am I allowed to check? Shut up. Put your house. My phones are with me. Open it. Ara mẹ́rìírí mo rórí ológbò látẹ̀ Nàìjíríà náà ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀ arábìnrin náà tẹ̀ ń wò yìí ó múra gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló wá gba police station lọ wọ́n ló sì gbé Uber fúnra rẹ̀ ó pe Uber ó gba police station lọ ó sì débẹ̀ ó sì ní kán arrest òrùn fóun ó lóòrùn ti mójú wọn ni a ṣe nǹkan ó sì múra dáadáa èèbù ẹnu ẹ̀ náà báyìí báńkọ́ gbin ó sì gbé Uber láti Lẹ́kí ó sì gba police station pàǹtí lọ ó ní kán wá bọ̀ arrest òrùn ó ní Uber dúró sanwó mi sanwó aṣàdúpẹ́ o Ministry for Youth and Guinea Development lẹ́kọ̀ọ́ wọ́n sànà ti rescue ẹ̀ o ẹ̀yin olúwa lógo ẹ̀wò bó ṣe múra gẹ́gẹ́gẹ́ ó tún fa sọ́ọ̀sì lórúnkún. ó dá o ẹja wá sáré dé ibi tẹkinọ́lọ́jì tí Yorùbá ń ṣe nǹkan ṣùgbọ́n n ò tí ì mọ̀ bóyá Yorùbá gangan ló ṣe jáde kó mọ̀ lọ jẹ́ pé Chinese tàwọn ọmọ òyìnbó ló tún lọ ṣe Yorùbá jáde wọ́n ní wọ́n ń pè ní talking flashcard bíi tọ́ì ní fún ọmọ kékeré àwọn ọmọ yẹn wọ́n ti ya oríṣiríṣi àwòrán sára rẹ̀ wọ́n ti kọ orúkọ Yorùbá sí i for example ẹ̀wòrú eléyìí tó mú dání ìmọ̀ọ́lù ni káàdì tẹ́rí yẹn tó bá ti tibọnú kíní ike ọwọ́ rẹ̀ bíi tọ́ ìyẹn yóò máa sọ̀rọ̀ Yorùbá ni ó sì máa sọ ẹjẹ́ agbọ́ná kí n tó sọ̀rọ̀ lé lórí. ajá. Inú mi sì dùn ara mi sì yá wọ́n wàá rè wá ẹni tó ṣe wọ́n jẹ́yìn lábọ̀ lọ́la kì í sóni mọ́ ẹni tó ṣe jáde mo fẹ́ mọ̀ bóyá ọmọ Yorùbá ni inú mi ó dùn tó bá jẹ́ ọmọ Yorùbá ń ta ní ká mọ̀ fi tọ́lọ̀ ń fún wa sí rè gbogbo àwọn àjogúnbá oògùn ìwé oògùn tó gbé ńlé èyí tó jí gbé èyí tó jogún bá àwọn tẹkinọ́lọ́jì ló yẹ kó o fi ṣe ẹ mọ̀ fi ṣe kà mọ́ ẹ wọ ọmọ yìí ní ìsìn ọmọ Yorùbá ni yóò kọ́ Yorùbá bó ṣèlú èbò ló wà ní ìsìn eléyìí ọmọ kọ́ Yorùbá yóò mọ̀ tó mọ̀ wọ́n bá sì lè invest lórí èdè wọ́n bá ti gbèdè lọ́wọ́ wa wọ́n ti gbèdè lọ́wọ́ wa already Nàìjíríà wọ́n ti gbèdè Nàìjíríà kì í ṣe orílẹ̀ tó lédè yóò sì dá fẹ́ni tó ṣe technology yóò lọ fáàgbọ́n ni ẹ mọ̀ jẹ́ àfi nǹkan tọ́lọ́run fún wa ẹ̀bùn tọ́lọ́run fún wa àwọn nǹkan àdáyébá ṣẹ̀ǹbáyé ẹ mọ̀ jẹ́ àfi ṣe kà mọ́ ẹ jẹ́ àfi tún ayé ara wa ṣe owó ni ó technology kan lẹ́ni ìdálẹ̀ báyìí yàtọ̀ sí pé yóò pa owó lórí ẹ̀ orúkọ rẹ̀ ó lọ fà ẹ jẹ́ ń sáré rè wò ẹ̀ tó ṣe ń ó jẹyìn lábọ̀ lọ́la kì í ṣe ènì mọ́. ó dáa ká tó wá bọ́ọ̀dì sínú àkójọpọ̀ ìròyìn ẹ jẹ́ ń fún yín lélẹ́yìí ká fi ṣe ní fi ṣe jára lórí wọléwọlé lẹ́kọ̀ọ́ yìí náà ni ó ti ta catapult kúrò lọ́dọ̀ ọmọ Yorùbá ó ti dọ́dọ̀ ọmọ Yorùbá sọ̀rọ̀ sí ń lérí lẹ́ka pé àfikún ń ṣe protest ní Òwòrò Nsòkè ó ti dájọ́ sí ọjọ́ wo ló dá sí
kí ni ọ̀gá ọlọ́pàá náà sọ àmú fọ́nrán àwọn méjèèjì ìbọn náà àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹjẹ́ asáré dé ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ẹgbẹ́ ọmọ Ìgbò kan náà kóra àwọn jọpọ̀ o pé báwọn bá dákẹ́ tara àwọn ò bá wọn dákẹ́ mú ní kí ló kọ wọn àyá ó ní wọ́n pe orúkọ ara wọn ní Igbo Town Unions ASISTU ó ní wọ́n ti gba UN lọ wọ́n sì ti gba African Commission on Human Rights and People's Rights àti ECOWAS lọ mú níbi mẹ́ta yẹn náà lọ kí náà lọ ṣe wọn ni wọ́n rè fi ẹjọ́ orílẹ̀-èdè Nàìjíríà sùn wípé wọ́n marginalize àwọn jù bọ́ bá ń fọ́lé ilé ti Ìgbò náà ń fọ́ lẹ́kọ̀ọ́ bọ́ bá ń wó ṣọ́ọ̀bù Ìgbò nìkan mo rí ọmọkùnrin kan ní gbogbo street yẹn bó ṣe gùn tó ó ń nawọ́ sí mọ́sálásí pé wọ́n wo ṣọ́ọ̀bù èèyàn kan rèé Yorùbá ní wọ́n wo mọ́sálásí tí Yorùbá ní wọ́n wo ṣọ́ọ̀bù nìkan náà dáwó kí lòun ṣe nítorí kò ń jọmọ Ìgbò ó mu omi ẹkún rẹ̀ báyìí ni ó ní ẹ wá gbọ́ kí láti ṣe léyìí sí ìwọ Ọlọ́run tòwòrò wà ń bẹ̀ tán Yorùbá ń pariwo ọmọ Ìgbò kí ló dé tẹ̀ ń ṣe báyìí wò lè ṣe fẹ́ wó Nàìjíríà bóyá kan kúkú wo káwa tètè rọ náà lọ wọ́n sá ti gbé wọn lọ sí ECOWAS UN báyìí wọ́n petition UN àwa mọ̀ wò dáhùn torí ara tí Nàìjíríà mọ̀ gbọ́ tán mọ̀ rí tán mọ̀ fi tètè àdírẹ́sì ara wọn adjust ara wọn nù tó bá ti gbọ́ UN báyìí tàbí tán gbọ́ amnesty tàbí tán gbọ́ ECOWAS wọn ti ẹ̀bẹ̀rù ECOWAS ṣùgbọ́n UN ìwọ̀n mọ̀ lẹ́rù ká mọ̀ wò ó bóyá léyìí bóyá yóò jẹ́ kán sit tight. ẹ jẹ́ wá fi léyìí ká fi ṣe gbogbo ẹ̀ lákòótán ara nínú Abala Lerefe ká tó wọnú àkójọpọ̀ ìròyìn lọ ìròyìn kan fẹ́ sí mi létí mo rí tí Sahara Reporters ti gbé òun nìkan náà ni mo ti rí tó gbé hàn kọ̀ọ̀kan náà ti gbé ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń kàn sí mi àwọn tó sẹ́ǹdì ẹ̀ sí mi ẹ jẹ́ á farabalẹ̀ díẹ̀ lórí ìròyìn náà ẹ jẹ́ ká wọ́n ní bójú bá farabalẹ̀ yóò rí mú ẹ jẹ́ á gbóòórùn rẹ̀ dáadáa ká confam ẹ̀ ká tó rí confam káwa tó gbé níbi ká tó sọ̀rọ̀ lé lórí ẹ ṣeun yóò dáa fún yín ẹ má kánjú. èmi ní data gbẹ̀gùn èmi ní data kàbírà kọlá kanọba adé lóníkẹwà adé lóníkẹ kò farabalẹ̀ rárá ìyá kékeré má lọ fàjà níta gbẹ̀gùn èmi ní data gbẹ̀gùn èmi ní data gbẹ̀gùn kò farabalẹ̀ rárá gbẹ̀gùn adélóníkẹwà gbẹ̀gùn adélóníkẹ gbẹ̀gùn ọ̀gbẹ́ni bọ́bí lóníkẹwà ó dá ó lè mọ bí kí n káàbọ̀ orin tí ń rìn lórí TikTok nísìnyí yóò bá ní mo kọ́kọ́ rò pọ̀ nǹkan lèmi náà bá ṣèwádìí ọ̀rọ̀ ó bá jẹ́ Maligari àbí kí náà ń pè é dé Mali ó sì jọ Yorùbá kì í ṣe èmi ní dẹ́ta ó nítumọ̀ tiẹ̀ ọmọ kékeré kan náà ń pọ́n pa rẹ̀ tán bí nípa àyànmọ́ tí ò dógún ó dá o orílẹ̀ lẹ́jọ́ náà mo fi kí n káàbọ̀ èmi ní dẹ́ta pẹ̀kún sẹ́yìn náà ní dẹ́ta kì í sẹ́yìn ti Nàìjíríà mo bá wíkẹ́ mọ́ ní ìwọ bọ́bí àtẹnumọ́ rẹ pọ̀ irọ́ o kì í ṣe èmi ní dẹ́ta ní ń kọ o ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀ ní tí gbogbo wa ń pè nù ń bá ní nǹkan sí yín létí ni mo fi kí n káàbọ̀ mo fi gbé yín wọlé ẹ̀ la fi gbéra wa wọlé ẹ jẹ́ àkọ́kọ́ kọ́lọ́hún ká tó kíra wa kí n tó kí yín Ọlọ́run làkọ́kọ́ Ọlọ́run ní alpha àti omega ìbẹ̀rẹ̀ àti òpin náà ní pẹ̀kun adúpẹ́ pé òkun lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo gbẹ́kun lóòsì bẹ́yìn tèmi ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín fún táìmù yín ẹ̀fà àkó àsìkò lọ́dọ̀ tèmi ó ní ìdíyelé lórí gan torí pé mi láì kí n fa àkó èèyàn ṣòfò bẹ́ẹ̀ náà ni mo ní gbà fún ara mi kó fi àkó ara mi ṣòfò mo ní gbà nítorí àkó gangan lówó ń tá a fi ń ṣe pàṣípààrọ̀ oúnjẹ òòjọ́ wa délì ní Abala lọ bí iṣẹ́ àkókò lámúdání lọ tá a rè fún àwọn oníṣẹ́ táwa fi gbowó lọ́wọ́ wọn at the end of the month àkókò ṣe kókó ẹ wá mọ nǹkan kan tí àkókò fi wá tó fi mọ́ já mi láyà ní wípé kì í dúró ọlọ́jọ́ ń kájọ́ tìkìtìkìtìkìtì ìbá àṣàgò ọwọ́ ìbá àṣàgò ara ògiri wo àgògò bàbá mi lára ògiri ló dúró pẹ̀lú ọwọ́ méjì rẹ̀ ìkànká wákàtí èkejì ń ká ìṣẹ́jú ìrèwé alágógó kékékéké kí wá sóhun nìkan ní ka ọjọ́ kágogo tó dé nǹkan kan làwọn bàbá wa ń lò tán fi ń ka ọjọ́ kúkúrúkú ó lè jẹ́ aago mẹ́rin kúkúrúkú èmi ìtúnu ẹ̀ pé mi náà mo fi sí ipid ó lè jẹ́ aago 12 kúkúrúkú
èyí tẹ́ ẹ bá ti gbóko rí ẹ mọ irú àkùkọ tí mo ké bá wọn ó yàtọ̀ sí eléyìí tí wọ́n máa ń lọ bí máa ń lé gbogbo àwọn obìnrin ni wọ́n ń lé wọn kiri ni àkùkọ tí máa ń ní ìyàwó tó pọ̀ ni wọ́n ké bá wọn àkùkọ tí máa ń lé obìnrin ni wọ́n ké bá ẹni mo ti ṣe study mi ó dẹ́ o mo fẹ́ kẹ́ rẹ́rìn náà níbà ròyìn náà níbà gbọ́n níbẹ̀ báyìí náà ìbá Sanawole ìbá kanjú abẹ́ǹkò èmi náà níbà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo gentle torí àti pín ní sinimá àti pín chapter by chapter àkànjúmọ́ tó bá wo ní kálukú ni kó mú yá mú tirẹ̀ èmi náà ń pè ní ìbá confam kó tó sẹ́ndẹ̀ mọ́mọ́ gbéròyìn fún gan náà o lóòótọ́ àwọn kan ń pariwo kan restrict social media àdàsíàn lára omi ìsanwó ṣùgbọ́n síbẹ̀ náà ìròyìn fògànà wà lórí social media mọ́ rí dájú wípé o confam ẹ̀ kó tó sẹ́ndẹ̀ bó bá ṣe mistake sẹ́ndẹ̀ gangan bí tó ti ṣe mistake náà ní kó padà sí ní pápápá ìṣẹ́jú àyá tó wá ti realize kó ṣe mistake ni o mọ́ postpone wọ́n yìí postpone mistake o tó wọ́n bá ti mọ̀ mistake ni tọ́lọ́ ń sì ṣe ọ lóye sí tètè pàápàá padà sí tó ti ṣe mistake yẹn kó rí ṣàtúnṣe kí lọ́mọ́ ló ti lọ o bọ́ bá lọ ń padà bọ̀ o bọ́ bá sì máa padà dé wo ó lè jẹ́ òun nìkan ló dá lọ yóò dirú dìgbàbọ̀ ni bẹ́ẹ̀ ni wọ́n lè pè mẹ́jọ bọ̀ sójọ́ tó bá ọ̀rọ̀ mistake bó ṣe lọ́dọ̀ ìyàwó rẹ̀ bó ṣe lọ́dọ̀ ọmọ yẹn wọ́n ṣe mistake sọmọ rẹ̀ náà tó sì ní my son my daughter forgive me ẹ̀yin ibẹ̀ ọmọ yín ẹ̀ mọ́ lòdòjú ẹ jẹ́ lọ imbibe culture yẹn ó dá o ẹ mọ̀jà aláàgùn jìnnà èmi náà ń pè ní ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dá ìyá náà abala comment section abala ẹ̀yìn olólùfẹ́ wẹ̀ èmi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpè kọ́kọ́ àwọn sweet sixteen àwọn ìyàwó mi pọ̀ ń bí bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin àwọn bàbá mi ń lára mi wọ́n envy mi wọ́n ní ìwọ bọ́bí sá ọ̀sá àmọ́ fi fìlà cowboy rẹ̀ ọmọ fi gbà wá láya mo ti gbà ya gbogbo yín. gbogbo ilé ìtàn ìbápàdé lábala lérèfé ó dàbí sẹ́yìn ìdẹ́kùn fi sọ o ẹjẹ́ àwọn àmọ́ ojú ọ̀nà wọlé gan ilẹ̀kùn àgọ́rẹ́dì láàsì kẹrànmọ́ jẹlé ibi tá a ti mọ̀ mẹ́nu mọ́ àkórí ìròyìn àmọ́ dami tútù wájú ká lè tẹ́lẹ̀ tútù ilẹ̀ òní gbóná mọ́ wa wà lákọ̀ọ́kọ́ nínú àkórí ìròyìn wà á kàn yan náà ni ẹjẹ́ àlọ́ tààràtààrà kì í ṣe Nàìjíríà láti bẹ̀rẹ̀ ìròyìn lónìí o Cameroon là ń lọ mo gbọ́ pé protest tó gbóná girigiri wọ́n ló ń lọ ní Cameroon lọ́wọ́lọ́wọ́ mo ní kí ló ṣẹlẹ̀ mo ní sédé àyèdè ni wọ́n lé léyìí ó kọjá èdè àyèdè wọ́n ní politics náà ni wọ́n ní ṣe mo rántí Paul Biya mo ní mo rántí rẹ̀ wọ́n ní ọmọ 82 years ní báyìí ó sì ti wà lórí àlééfà 49 years ló ti wà lórí àlééfà mo ní ẹ bá ń yọ kúrò ní 82 years àṣọ fẹ́ kú sórí àlééfà ni wọ́n bá pò náà pé torí wọ́n ṣe selection ni wọ́n bá lóun ló wọlé ẹni tó sì ń tọ́jọ́ ń kojú ara wọn ìyún náà ti yarí ìyẹn ló ti àkọ́kọ́ declare ara ẹ̀ ọdún méje instead 10 ló 4 years ní Nàìjíríà ọdún méje náà wọ́n ń lò fún táàmù kan 7 years fún one term ó sì ti lo 7 times 7 times 7 49 ìmí èlò tó ń lóun win ni àwọn èèyàn ní kò win ni ẹ̀ wọ́n ní opponent ẹ̀ ló win ibi tí wàhálà ti sọnù o ẹ wo òní agbára náà bá invite òun náà sórí podium kó wá sọ̀rọ̀ wọ́n ti kọ́ sínú ìwé àti ẹ̀rùjú ẹ̀dára ohun ẹ̀là ń gbọ́ ààrẹ mú kò lè sọ̀rọ̀ òkè ló bá bẹ̀rẹ̀ sí yasó àyá nígbẹ̀ni mo ní só ní yà àyá ló jọ̀gbẹ́ mo ní arúgbó mọ̀ yàgbẹ́ sára ó ní ọ̀gá mi àwọn ará bíi ti lọ wọ́n ti dọmọdé padà pampers náà ń lò mo láàyá mi bóun ló ṣe mọ̀ só lójú inú ni ó ní bóun ṣe ń gbọ́ púpú níbi tó ti ń gíìfù spíìchì n ò rí eléyìí rí o àmọ́ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́ọ̀lá lábá ní ó dá ẹja padà Nàìjíríà o ní ọ̀rẹ́ mi kan bá ní ó bá dá mi láago ó bá dún gíríngírí mo bá gbé ó ní mo ti padà Nàìjíríà ó kàn sí mi ní kódòvà bí mo ní kí ló dé ó ní kí n wá gbọ́ Faransé mo ní kí ló tún ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n ní ààrẹ tiwọn náà tó ti pẹ́ lórí àlééfà wọ́n lòun náà tún padà sórí àlééfà mo ní ṣé wọ́n ṣe Áfíríkà ni ẹni tí Áfíríkà báyìí kò ní kú rẹ̀ kò ní sùn rẹ̀ ó bá ti kú o ti Cameroon là ń sọ lọ́wọ́ tí Côte d'Ivoire náà tún wà ń bẹ̀ àyá ní òórùn lára yín tí náà nù lára yín mo ní kí ló dé tó ń sọ̀rọ̀ sí mi ó ní president ti ń kọ́ ó ní torí pé wọn ìgbé máìkì síbi tán jókòó sí bó lẹ́sẹ̀ fẹ́ mọ̀ pé president yín kò yá so mo ní ìwúnú àwọn president wà ṣé ti tàlú àbí tí àyà ìsá ibi tá a ti ń sọ yín lọ́wọ́ la bá kó sọ́kàn wípé a mọ̀ sọ́nà àkójọpọ̀ ròyìn
lábá Abẹ́òkúta la gbà wọlé náà la gbà wọ Nàìjíríà ẹnu bọ́dà Benin Republic lábá gba Abẹ́òkúta wọlé bàbá Ọbásanjọ́ ọwọ́ wọn la kó sí lábá gbọ́ tó ń sọ̀rọ̀ wípé ààrẹ yín ò ní pláànù tó fi dórí oyè ó kàn débẹ̀ ó kàn lanu pàgà làánà bá lanu lẹ̀ báyìí a lè pàdé tá lẹ̀ ń bú èwo nú àwọn ààrẹ wọn ní sáwọn ò tọrọ sọ ni pé ẹjọ́ tó bá dinú àkójọpọ̀ ròyìn ká invite àwọn ògànù sí máìkì mo ló dá o àgbọ̀rọ̀ lẹ́nu àwọn Ọbásanjọ́ ẹ̀yìn náà ti jà rẹ̀ rí àbára ayé lẹ̀ ń bá wí bá a bá ti wá kó ń bẹ̀ tán á ń lọ tààràtààrà sí ọ̀dọ̀ ọ̀rọ̀ Nnamdi Kanu tẹ́ ẹ bá rí ó ti pín wẹ́lẹ́wẹ́lẹ́ ó ti fọ́nká bí iná lẹ́ kò tiẹ̀ wà yá wa gan mọ́ ń rò pọ̀rọ̀ ìgbọ́n lè yé Nnamdi Kanu mọ́ pẹ̀lú decision tó make tó sọ wípé òun fẹ́ gbẹ́jọ́ ara òun rò nílé ẹjọ́ kí mọ̀ ṣẹjọ́ kékeré nígbà tí ìṣe ẹjọ́ pé ó jí mi ń ṣàná ó jí mi ní ẹdìẹ ó pa ẹran mi kí mọ̀ ṣẹjọ́ yẹn ẹjọ́ wípé wọ́n fi ẹ̀sùn terrorism kan mọ̀ ní àwọn èèyàn bá ní Sowore ní ń kọ́ Sowore ló fẹ́ tì í lúná mo ní dọ̀gẹ̀dẹ̀ lúná wọ́n bá mú ọmọdé gan tán fi ka ẹ̀sìn náà bí náà bá jó ọmọdé yóò mọ̀ pé náà lélẹ̀ bẹ́ẹ̀ ni yóò mọ̀ pé náà ni pé ẹranko lásán gan bó bá súnmọ́ di iná tó bá ti rí bó ṣe ṣeun yóò sà so nídìí èyí èèyàn kan ò tí èèyàn kan Kanu bó ló ṣe fẹ́ rojọ́ nílé ẹjọ́ tó bá ti wà rí èèyàn kọ ẹjọ́ fún àbí bó bẹ ṣe fẹ́ dìfẹ́ǹdì ara rẹ̀ ẹ wo àwọn tó yeye wọ́n ṣàlàyé fún ẹnu fẹ́ bó àánú mi sì ti ń ṣe Kanu already wípé kí ló wá dé irú ìgbésẹ̀ wò lélẹ̀ kí ló fà gan tó fi ní káwọn agbẹjọ́rò rẹ̀ odidi bàbá SAN tó fi ní kó yẹ̀bá wọ́n sì fún alẹ́ excuse kánú àwọn agbẹjọ́rò kéékèèké tí ń kó kiri wọ́n fún alẹ́ excuse wípé nítorí kámẹ́rà wà níbí kámẹ́rà wà ní DSS wọn kò sí bó ṣe ń bá wọn sọ̀rọ̀ ó kọjá ọ̀rọ̀ kámẹ́rà o mo wá ń wò pé tí Kanu bá gbèjà ara rẹ̀ nílé ẹjọ́ ṣé kò ní sọ fádájọ́ wípé keep short don't talk when I'm talking ó ti sọ bẹ́ẹ̀ rí fún kanú àwọn agbẹjọ́rò rẹ̀ o bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìdí tí bàbá tó jẹ́ SAN tó líìdì tíìmù tó ń gbẹjọ́rò fún Nnamdi Kanu ìdí tán náà fi yọ wá gbé bàbá yẹn wá ń bí ọjọ́ mẹ́ta sẹ́yìn ní wípé wọ́n ní kanú àwọn young lawyer wọn ò tí ì SAN ní tiẹ̀ èjì fọ àbí kí ló kọ bàbá yẹn òun náà ti dàgbà ó ṣùgbọ́n young lawyer ni ṣùgbọ́n kò young nínú èjì ẹ̀ tán mú lọ́jọ́ sígbà tó náà lọ darapọ̀ mọ́ protest wọ́n ní is not ethical nínú ẹgbẹ́ NBA Nigerian Bar Association ẹjọ́ wà ní ẹjọ́ ó wà lára àwọn lọ́yà tó ń tẹ̀lé àwọn àgbà lọ́yà láti gbèjà láti gbẹjọ́rò fún client yẹn ìwọ náà ló wá lọ darapọ̀ pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ mo ní òfin nu o à ń bọ̀ ń bẹ́ wa sọ̀rọ̀ Nnamdi Kanu bẹ́ẹ̀ náà ní tá a bá ti wá kó ń bẹ́ẹ̀ tán a wà dé ọ̀dọ̀ Soludo níbi tá a ti ń gbọ́ l'Anambra wọn ló ń ṣe cash for vote mo ní cash for vote ó ti débẹ̀ ta ló fẹ́ mú ẹni ó ti ṣiṣẹ́ CBN rí kó má yẹ pé ìṣẹ̀lẹ̀ ló máa dóde bóyá ó ti ṣe irú ẹ̀ rí pé bẹ́ẹ̀ bá dìbò fún ẹ wá gbowó lójú mọ̀mọ́ lójú gbangba tí ìṣepélẹ̀ ti sú Nàìjíríà ìsá àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là wà á yà láti bẹ̀ lọ sí ọ̀dọ̀ bàbá kan ní Rivers bàbá Peter Side náà mọ́ pé wọ́n náà ganu sí máìkì o wọ́n náà wá jẹ́ àmọ́ wípé àwọn ò lè kayọ ọmọ Nàìjíríà tí à ń jẹ pé tí àjọ àgbáyé tàbí àwọn IMF gbogbo wọn tó bá ń kà pé iye báyìí ni àwọn òtòṣì Nàìjíríà ó láwọn ti lùsù káǹtì Nàìjíríà ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ní òtòṣì ní wọn Nàìjíríà ń bọ̀ ń bẹ̀ yóò ganu sí máìkì bàbá tí kò ń bẹ̀ tán àyà lọ́dọ̀ Sowore ìgé ni o lórí ọ̀rọ̀ ọmọ wáṣẹ́kò àǹgbé ọ̀gá ọlọ́pàá lẹ́kọ̀ọ́ bọ̀ CP wọn níbi tí wọ́n ti ń kìlọ̀ báyìí mi náà rí wọn níwájú kámẹ́rà tán kìlọ̀ Sowore náà bá ń kó àwọn mọ́tò tí wọ́n tẹ omi gbóná àwọn mọ́tò tí wọ́n fi dispatch àwọn tí ń protest náà bá ń kó wọn jáde náà ń tẹ̀léra wọn ní ṣe ń torí Sowore náà Sowore ní dẹ́rù báyìí mọ́ wá o bọ́ọ̀ bá wá o àwọn ò ní gbà káwọn èèyàn dí ojú ọ̀nà àná ẹwà wọn bá ń fọ́nrán tàbí hàn yín iṣẹ́ táwọn ọlọ́pàá lọ sí ń bẹ̀ àwọ̀ àmọ́ wò bóyá Sowore ó ṣe protest lónìí àbí ò ní ṣe gbogbo ẹ̀ láàmú wa fún àmú ọ̀rọ̀ CP náà wá CP ọlọ́pàá bàbá tí wọ́n kú ń bẹ́ẹ̀ à ń lọ tààràtààrà sí Ọ̀yọ́ àná la mú ìròyìn kan wá fún yín nípa àwọn agbèrò ń bẹ́ẹ̀
tí bàbá Fẹ́mi Fálànà iléeṣẹ́ wọn iléeṣẹ́ agbẹjọ́rò wọn tíyàwó wọn tán sọ̀rọ̀ wípé kí ló dé tí Anthony General ẹ̀sàmù ẹ̀ ti rántí ìròyìn yẹn àwọn olórí agbèrò wọn náà ti wá lọ wọṣọ báyìí o wọ́n ti ń bẹ́rí fúnra wọn náà ti ṣetán láti wọ ìgboro pé èèyàn kankan ò sì lè dán dúró tí ìjọba Ọ̀yọ́ ò bá gbọ́n láyà wọ́n ẹ̀ ń fọ́ọ̀sì ìdájọ́ fúnra wọn. Mo ní you want to take law into your hands aṣọ tẹ́ ẹ wọ̀ ń gùn yìí green and white yìí wọ́n á fi wọ́lẹ̀ ní ìsinsìnyí ṣe Mákindé lẹ́bí ń ṣe àbọ̀ bẹ́ẹ̀ aṣọ púpọ̀ lọ́rọ̀ lónìí náà ni kò ní dọ́là. Ó dá ilé tí ọmọ kan ní ìsìn ẹjẹ́ adé ọ̀dọ̀ bàbá Wọlé Professor Wọlé Ṣóyínká Ọ̀jọ̀gbọ́n níbi tí wọ́n ti já mọ̀ wípé orílẹ̀-èdè USA ti pàpà revoke visa àwọn ìwé ìrìnnà àwọn sí orílẹ̀-èdè náà permanently ìyóò ní pé wọ́n gbẹ́sẹ̀ lé kò sí yí padà nù o. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ nínú àkójọpọ̀ ìròyìn. Eléyìí láàmú fi káàdì àkórí ìròyìn lẹ́wọ̀ à ń gba Oǹdó lọ níbi tá a ti gbọ́ ẹ̀yìn ẹ̀gínmìdà ṣe ti múra lẹ̀ ẹ múra fún àwọn agbésùnmọ̀mí tán náà kọ lẹ́tà sí lóńdó yìí ó pàápàá jùlọ ọ̀wọ̀ local government ṣùgbọ́n inú wa dùn fún òyìn eléyìí tí ń tẹ̀ wá lọ́wọ́ torí wọ́n ní àwọn àmọ̀tẹ́kùn bẹ̀ gan ti ń ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n láwọn ò ní dúró kọjọ́ burúkú dé ọjọ́ burúkú èṣù gbomi mu kó bá wọn lábo wọn ní lákọlàn dúró àwọn wà lójúfò pé àwọn ti mú kan nínú àwọn agbódegbà wọn tí wọ́n júwe direction bí ni ẹ rìn sí ibi ni ẹ rìn sí ibi ni wọn náà ti méèyàn kan ṣé Yorùbá ni sáwúsá ni sọmọ Ìgbò ni à ń bọ́ ń bẹ́ẹ̀ wọ́n fojú rẹ̀ hàn àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀ ẹ̀ sì gbórúkọ rẹ̀ àníríjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn bí àfimọ́ bá wà àjùmọ́ àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nínú bọ́dí ìròyìn ó dáa ní pápá ẹja àyàfọ́tò wa ẹja transcoa sínú abala tí ọmọ tẹ̀lé Abala Sanawole ẹsẹ̀ cheese ẹsẹ̀ mọ̀sìn olóòṣà ẹ̀wẹ̀yẹ ẹsẹ̀ àbòsí ẹsẹ̀ lóṣè ni ẹmọ fast àbòsí ó yá o ẹlẹ́rìn ayọ̀ àfi pàkàmọ́ mi Grace olùsọ tó ń kọ̀ wọn ò dúró wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ìyá Jésù náà mo kàn dúró wọn fẹ́rẹ́ iṣẹ́ domi mu iṣẹ́ kúnwọ́ everybody òdàyọ́ ìyá kò ní yẹ̀lẹ́ alákọ̀ọ́kọ́ náà Abala ti Sanawole pápá pàláṣẹ jáde FMC làbẹ́kúta níbi tá a ti gbọ́ tán sọ pé sàdédé náà ń ṣe iṣẹ́ abẹ lọ́wọ́ náà bá múná lọ wọ́n ní dókítà bá bínú jáde mo ní patient nǹkan sí òkú àyà ni kì í ṣe iṣẹ́ abẹ tó le tó yẹn mo ní wọ́n á nírú iṣẹ́ abẹ wo ó ní wọ́n fẹ́ yọ eyín ẹ nítọ̀ ni ó ní ṣùgbọ́n wọ́n ti gbé ọ̀bẹ lé wọ́n ti gé gọ́ọ̀mù ẹ̀ pé ipọ́n ti ń tú ibo wá ní kíní ń tú lọ kó sí nǹkan ẹ̀dì ẹ̀ mọ̀ ń tẹ̀sẹ̀ kú kọ́lọ̀ wọ́n mọ̀ mú wa ni tí wọ́n rè bá gé eyín rẹ̀ tí wọ́n sọ́jú eyín kì í mọ̀ ṣe kékeré náà ẹ̀ lọ bèrè pain tí wọ́n mọ̀ kó tù lóòótọ́ kìí ṣe major surgery bet mo ní ó mọ ibi tí ó kù sí lára àwọn mo sì gbọ́ pé Nàìjíríà tán bá yọ yín báyìí wọ́n fún wọn ipa eré abẹ wọ́n bá ṣe nǹkan kan sẹ́yìn rẹ̀ ń bì wọ́n kọ́kọ́ fún gún ọ lábẹ́rẹ́ kan níbi kìíní eyín yẹn tó ò ní mọ kìíní bó tiẹ̀ jẹ́ pé ètè rẹ̀ òwò tó báyìí lẹ́yìn wákàtí bíi mélòó kan ṣùgbọ́n ò ní Philippine ní ṣùgbọ́n kí lòun ó ṣe wọn ó padà alẹ́ náà ni wọ́n ti fóun lọ́jọ́ mi mú ni wọ́n mú iná lọ at this stage ní Nàìjíríà tó bá wá lọ jẹ́ nǹkan kan náà ń ṣe bóyá aláboyún àbí èèyàn kan ilé ìta àgbọ́la mọ́ àìmọye tán máa fọwọ́ bò jẹnẹrétọ̀ ńkọ́ wọ́n ní kò ṣiṣẹ́ LDD FMC ẹlẹ́ẹ̀mọ́ ti ń jẹ́ bẹ́ẹ̀ Federal Medical Center ibẹ̀ ni ẹmọ́jẹ́ apẹ́ ń bẹ̀ Sanwó-Olé láwà ẹjẹ́ wá kó mẹ́jẹ́ àyà lọ́dọ̀ apá bí o àná lámúròyìn wá fún ìlànà aṣọ fídíò rẹ̀ náà tó ń rìn yẹ́kẹ́yẹ́kẹ́ bíi bàbá arúgbó apá bí o ti darúgbó sára ọjọ́ ti lọ lórí gbogbo wọn náà kì í ṣe kékeré àfi bó ṣe ganu sí máìkì òun àti yíwádà tó jẹ́ chairman fún gbogbo ẹgbẹ́ APC Nàìjíríà ó wá ń challenge ẹ̀yin ọmọ Nàìjíríà wípé ẹ máa monitor àwọn gómìnà yín jàre sí ààrẹ Tinubu nìkan lẹ́fẹ́ mọ́ pariwo lé lórí ni ẹ gba ọ̀dọ̀ àwọn gómìnà yín lọ gbogbo proceed tó yẹ kó tọ́ sí yín láàárẹ̀ náà ti kó fún àwọn gómìnà yín wọ́n ní kí wá ṣe yún nìkan ló sọ wọ́n ní ó tún wá ń sọ fún àwọn Nàìjíríà wípé kí wọ́n padà sílé ẹ̀yin tẹ́ wà ní diaspora àparí òun bá yín wí o ó ní kẹ́ ẹ padà sílé ó ní kò sí ebi mọ́ nílé bí ẹni wípé ebi ló lé yín kò lé ó ní ẹ wá jẹun kẹ́ wá jẹun sórí bí èdè oh my God tẹ́ ẹ bá wo ọpọlọ àwọn ará bíi tẹ́ ẹ pè láwọn olórí yín it's a pity
wọn ò ní sọ jù bá ń lọ. Ó sàsí ní kò ṣebi mọ́ ó ní ẹ sọ fún gbogbo àwọn ará diaspora o ọ̀rọ̀ tó ní fún yín nù o ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tó ní fún àwọn ará ilé ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tó ní fún àwọn ará diaspora. Ẹ jẹ́ kó ń bẹ́ jáde ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ààrẹ Tinubu níbi tá a ti pé wọ́n ní USA tún ti gbé rìpọ́ọ̀tù jáde lórí ìjọba wọn. Mo ní kí ni USA tún sọ, wọ́n ní Nigeria healthcare indicators under Tinubu among worst in Africa. Mo ní tẹ́lẹ̀ nǹkan àti ìkòfánlẹ̀ ifá ti ń ṣe ṣebí sọ́jú èyí náà ń ṣe lọ́wọ́ ní ìsìn tó bá lọ jẹ́ tójú ńkọ́ ẹni tó ń pajú pé inú ó lè mọ́ ríran mọ́. Ó ní USA tí wá sọ̀rọ̀ báyìí bí ẹni pé USA mọ́ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà. Àwa tá a mọ̀ sọ wípé káwọn olórí mọ́ sálọ wọ́n ní sálọ kẹ́ àwọn tó mọ̀ òtítọ́. Ó ní ìwọ yóò mọ̀ òtítọ́ òtítọ́ ó sì sọ ọ́ dòmìnira. Àwọn olórí yín mọ̀ òtítọ́ nípa kọ̀ǹdíṣàn Nàìjíríà. Wọ́n mọ̀ ẹ̀yin lẹ mọ́ tanra yín ẹ̀yin lẹ mọ́ retí pé yóò dá. Àwọn ò ṣe dúró Nàìjíríà kan mọ́ màgbó tẹ́yìn mú tàbí kan mọ́ lọ rú hospital tí wọ́n ti ń lọ yìí. Náà ti ń promise yín sì ń sá lọ ẹ̀yin sì dúró. Ìdúró tó ti sọ pé àwa tá a ti tọ́lọ́run ti yọ ó tún ní a mọ́ padà bọ̀ lébi ẹni pé ebi oúnjẹ láàrin jẹ. Wọ́n sá ti sọ wọ́n ní USA tún ti ju àdolóró ọ̀rọ̀ míì sí ẹ̀ wọ́n ti ju report míì sí ẹ̀ wípé your health care is worst among the worst in Africa. Ṣé rọ́ ni ká mọ́ kàńkọ́ kejì ní ìdí àti ìkà ẹjá kó mẹ́ ẹjá wá dé Amẹ́ríkà náà ni níbi tá a ti gbọ́ wọ́n ní ìkan nínú àwọn ọmọ UK tó sì jẹ́ wípé oníròyìn ni journalist ni commentator ni wọ́n ti múlẹ̀ ní USA. Mo ní kí ló ṣẹlẹ̀ kí ló ṣe ìgbà tẹ́mi náà wo orúkọ rẹ̀ tí mo wojú rẹ̀ mo rí wípé eléyìí kì í sọmọ UK ó naturalize ni eléyìí ó ní pálí wọn ni ìkan náà ló wá lọ́jọ́ sí láti USA tó lóun ọmọ USA abalọ àbábọ̀ rẹ̀ a mọ̀ pé Jordan ló ti wá Samadi eléyìí náà ní ìsìn Sami ní jẹ́ Sami Hamdi mo wojú rẹ̀ báyìí mo ti mọ̀ pé Arabu ni. Wọ́n ní ó wà lára àwọn tí wọ́n tako Israel àti USA wípé kí ló dé tán gbèsè Israel kí ló dé tí Israel ń ju àdó olóró lu àwọn Hamas pé wọ́n gbèsè àwọn Hamas lẹ́yìn orúkọ rẹ̀ náà sì ju Hamas Hamdi náà bá mú wípé terrorist ni ọ́ wọ́n lẹ́sùn wọn fi kàn nù o wọ́n kọ́kọ́ revoke visa rẹ̀ so òun sọ̀rọ̀ sáwọn sí USA òun sọ̀rọ̀ sí Israel ó sì tún wá sí àárín fín àyámọ̀ kó o tún wá sínú USA so báwọn ò mọ̀ ni àwọn mọ̀ wọ́n ní náà bá mú wọ́n ti detain ẹ̀ wọ́n revoke visa ẹ̀ wọ́n náà wọ́n ó dá padà o ṣùgbọ́n àwọn fẹ́ ṣèwádìí àwọn fẹ́ gbọ́ àwọn nǹkan kan lẹ́nu rẹ̀ wọ́n ló sì wà lọ́dọ̀ wọn báyìí wọ́n bá ti túlẹ̀ àjẹkẹ́ mọ́ wọ́n ní USA ó dá o bá ti wá kó ń bẹ̀ tán ẹjá sáré dé Sókótó níbi tá a ti gbọ́ wọn láwọn Yorùbá community ń bẹ̀ wọ́n náà ń jàjà ọba múnísàn lọ́ba ní Sókótó ni àwọn tá a máa ń sọ wípé kán mọ̀ gba àwọn àjèjì láì kan á máa jẹ ọba ń bì mọ́ wọ́n náà ń jọba ń bẹ̀ mo ní kí lorúkọ ọba tó ń jẹ wọ́n náà ń pè ní Sẹ́ríkì Yorùbá wa mo ní àwọn ọmọ yín náà rè ń jẹ kìíní ń bẹ bá àwọn ọmọ Ìgbò náà bá wá ń jẹ kìíní kan of kìíní ń bí máa wò wọ́n ràn wọ́n láwọn ilé ìlàdílẹ̀ wọ́n ní of Yorùbá ni wọ́n sọ wípé Sẹ́ríkì Yorùbá of Sokoto Sẹ́ríkì of Yorùbá Sẹ́ríkì yẹn gan ti mọ̀ wípé ó ti fi hàn Sẹ́ríkì yẹn gan ti fi hàn gbangba wípé orúkọ tó ń pe kìíní wọn lọ́hùn mo wá rí ajá mọ̀ òwe àwọn náà á rí ọmọ Yorùbá tí ó di Yẹmí àlọ́jọ́ kan tàbí tí ó di Sultan àbí kò ṣeé ṣe wọ́n sàláwọn ọjà o wọ́n náà ti parí ẹ̀. àwọn ní èdè àìyedè kékeré kan ni ó ṣẹlẹ̀ láàrin àwọn wọn náà sì ti yanjú ẹ̀ wípé kò tó nǹkan téèyàn ń lọ àdàbẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni ṣùgbọ́n ó jẹ́ àmọ̀ wípé àwọn ọmọ yín náà wọ́n rí jẹ Sẹ́ríkì Yorùbá wa níta o àwa la sọ̀rọ̀ yìí lọ́jọ́ sí o tá a ní kán káńsù gbogbo ẹ̀ wọ́n dà wà láàlẹ́ o tá a mọ̀ wọ́n rí sàn jẹ Sẹ́ríkì ńlẹ̀ Yorùbá lóòótọ́ ilẹ̀ Haúsá lẹ́wà ẹ sì pè lórúkọ bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe kinní yìí ó yẹ káwọn ọba ranjú mọ́ kinní yìí o agbémọ̀ nǹkan wá lọ́jọ́ sí nípa Ọ̀yọ́ Túnjí ó sọ lára ọ̀rọ̀ yìí o ilé lélẹ́yìn náà báyìí o bó tẹ̀ jẹ́ pé kì í ṣe ilẹ̀ Yorùbá Sẹ́ríkì Yorùbá wa kí ni ń jẹ́ bẹ́ẹ̀ àwọn ará bíi tó bá yàtọ̀ náà bá wá ń kílèmù baálẹ̀ of Haúsá ẹ wo ti ba inú tó bá ti ń joyè baálẹ̀ of Haúsá ìmísí rí oyè tó ń jẹ́ ń bì oyè orúkọ wọn náà ni wọn change ẹ̀yin ṣe wá lọ change oyè tí yín ló sórúkọ wọn lọ́hùn ọba ilẹ̀ ọba Yorùbá ní Sókótó ẹ bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀ kò sì sí tí ń jẹ́ bẹ́ẹ̀ gan
ẹ kóra yín jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ okay president of Yorùbá Association as simple as ABC wọ́n tún ti ń jà báwọn ọba wọ́n ṣe ń jà sọ́ba nílẹ̀ Yorùbá wọ́n náà tún ti ń jà sí wọ́n wá ń parọ́ wọn ní òsì jà inú ìwé wo náà fẹ́ kọ́ sí ẹ wo ọjọ́ tó bá import kí níyẹn padà wà báyìí lé èmi Sókótó náà wà Sẹ́ríkí náà wọ́n pọ̀ bá wọn kí ló kàn yín pẹ̀lú language tó ń pọ̀ bá wọn bẹ́ẹ̀ bá tiẹ̀ wà jẹ́ ẹ jẹ́ kàn ọmọ ọba Yorùbá mọ̀ sí ẹ sì jẹ́ kí ẹ mọ́ yí orúkọ padà torí tán bá gbé orúkọ yẹn padà wà báyìí tán Fúlàní bá tún lo ọgbọ́n yẹn padà wà báyìí wọ́n ní ṣe bọ́ ọmọ yín ní jẹ́ àwọn náà bá wọn kọ́ ààfin bí ẹ̀sìn lé dán dúró bó bá ti wà lọ́wọ́ wọn àwọn ọ̀tá yóò wà máa lò wọ́n pé á kọ́ ààfin fún wọn nílẹ̀ Yorùbá ìwọ táwọn tó ń pera rẹ ní Sẹ́ríkí of Yorùbá wa ní àárín wa ní Sókótó wíyá járe kọ́ ààfin fún ọ kó kọjú sí Tolúwo kẹjọ mọ bára yín fà yóò sì sọ fún yín gbà náà ní pé kì í ṣe ilẹ̀ Yorùbá lóun ti jẹ́ àwọn Yorùbá tó wà nílẹ̀ Haúsá náà lòun ti jẹ́ Sẹ́ríkí lé lórí èdè wọn ni wọ́n sì gbé yín mọ́ra nù ṣùgbọ́n kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́rẹ́ ó ti doyè nílẹ̀ Yorùbá wọn yín lára àwọn wòra wà ràn gan o ìròyìn kéré lóòótọ́ ṣùgbọ́n àtàrodo ni kò ṣeé fi sójú bẹ́ẹ̀ ni ẹ jẹ́ àmójútó ra wa ẹ jẹ́ àkó mbẹ́ o ó lè jẹ́ àkó mbẹ́ ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ arábìnrin tán jí gbé lọ ní Ẹdó ọmọbìnrin tán wọ́n ti rí padà ṣùgbọ́n wọ́n ní gbogbo bàtán fi jí gbé lọ tó fi dìdá ìtàn ti rí padà wọ́n ní ìjọba Ẹdó ọmọ Ẹdó ni o ìjọba Ọ̀pẹ́bolo ò dá sí wọ́n sọ ha báyìí àti kankan sọ abidi olówe kankan sọ ha ń bẹ̀ wọ́n sọ ha ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jẹ́ àwọn àwọn tó ṣe tó pariwo léèyàn lórí. We'll head over to Edo State now, where Aisha Wahab, the 22-year-old girl from Auchi, who was abducted 2 weeks ago, regained her freedom over the weekend after a 20 million naira ransom was paid to secure her release. Human rights activist Harrison Gwamanishu, who helped secure her release, called out the Edo State government for failing to collaborate with rescue efforts. Well, in a post on Instagram, Gwamanishu, who is the founder of Behind Bars Human Rights Foundation, said security agencies and the Edo State government failed to respond to calls for collaboration during efforts to rescue Aisha, and as such, he couldn't move in to capture her abductors. Gwamanishu explained that certain technical equipment required for the rescue operation could only be deployed with official authorization, which was not granted despite repeated attempts to reach the authorities. Well, in a heartwarming video, Gwamanishu shared the moment Aisha was released. Jesus. Oh, yeah, sorry. Take care. No worry. Aisha, how do you feel? I feel so happy. I'm hot. Thank you. This is so heartwarming. A true patriot, Gwamanishu also confirmed, adding 5 million naira to the 15 million naira reportedly raised. This incident highlights critical gaps in security coordination and government responsiveness to kidnapping cases. I reached out to Gwamanishu himself, and he confirmed that he's now in touch with the Department of State Services for better collaboration. I mean, kudos to the DSS for also reaching out to him. And I'm happy to hear that there's some sort of collaboration with the Department of State Services and Gwamanishu. This is the sort of news that we want to hear. But I mean, calling out the Edo State government. Yeah, very sad one there. And I hate that we have to politicize lives. Yes. In this instance, Aisha, because the PDP and the APC in the state have been trading words. But the truth has to be said. The Edo State government, despite what Mr. Kassim Febua had said to the PDP that they were on top of things, accuracy and equity, did next to nothing in this situation. Yes. In fact, ransom, which has often been said by security agents in Nigeria, was paid in this instance. And that's why we keep saying that the reason why ransom payment cannot stop or has not stopped is because the people feel helpless, number one. Number two, the state security operatives did nothing, even when this private citizen asked for collaboration with them. It is high time the governor stopped going around politicking and finally get down to the business of governance in the state. Instead of going around advocating and campaigning for the president, let him give those state people what he promised them during campaign season and actually be governor in that state. And that's why I think it's quite a shame that it got to this point where they said trading was over human life. Human life. Very sad. Every life matters. It is so important that the government has to show this human face that we're asking for. I did reach out to the Edo State government, and my response was not so encouraging. My producer also reached out to the Edo State Police Command. They did not respond to her. They've only been defensive, and they didn't do right by this woman. Fantastic. Thanks to all those who stood up for her. Thank you, everybody. I mean, thank you. Thank you. Welcome home, Aisha, and thank you, Harrison. ó lè káàbọ̀ padà ẹja abẹ́lé kún ẹgbẹ́ ADC ọ̀nà ti gàlù sí máìkì wọ́n ní drop in food prices wọ́n ní artificial ni wọ́n ní irọ́ ni wọ́n ń gbé yín mọ́ra ni o
wọ́n ní owó oúnjẹ ò wálẹ̀ o ṣé ẹ̀ tí ìrèyàn kankan pè Nàìjíríà ni mọ́mí wa kan náà sọ̀rọ̀ lórí comment section lánàá wọ́n ní 65,000 náírà ráìsì o ibo wá ní oúnjẹ ti wálé ọjà bóyá lọ́jà general dà ẹ gbọ́ ẹkún ṣiṣẹ́ ẹ̀yìn àti dáàdì yẹn ẹjọ́ ń fọwọ́ rọwọ́ ni àwọn ọjà wo ẹ fi list jáde àbí ibẹ̀ bá fẹ́ ṣe dáadáa fún ọmọ Nàìjíríà ẹ ní list àwọn ọjà tẹ́ ti lè ríra rèé o ṣọ́ọ̀bù wọn rèé nọ́mbà kìnnìkan o ẹ fi jáde price oúnjẹ wálẹ̀ níbo location dà ẹ ṣe allocation o àwọn retí yín o ìyá lọ́jà general o yín náà gbéṣẹ́ dáàdì yín lárugẹ o ẹjá wa kò bẹ́ẹ̀ ẹjá wa sáré dé ọ̀dọ̀ àwọn tí ń pẹ́ lórí kínní eléyìí náà ní last one nínú Abala Sanawole ọ̀dọ̀ federal government là ń lọ níbi tí wọ́n láwọn náà ti ń gbégbèsè báyìí o wípé fẹ́ kí àwátàwà ní diaspora ká mọ̀ vote mi ò ní sọ̀rọ̀ kan lé lórí ẹgbọ́n wọ́n lẹ́ àwọn fẹ́ kẹ́ mọ̀ vote àwọn Nàìjíríà kan vote ẹ̀yìn ní vote kan ẹ wo ẹlẹ́tàn pọ̀ láàrin àwọn diaspora gan ẹlẹ́tàn pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ní lè sọ ní ìsinmi tó wọn bá ti wọ gà ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní lè sọ ní gbogbo wọn ta bọ́ǹdì ní Nàìjíríà federal government bond wọ́n ń ṣe kinní kan ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń kówó sí àti lè mú wọn náà lówó wọn sáà lábọ́n ṣiṣẹ́ ni ṣùgbọ́n wọ́n ń bóde wá pariwo Yorùbá nation Yorùbá kinní kan ṣùgbọ́n lábẹ́lẹ̀ ẹ jẹ́ mọ́ tànra yín ẹ mọ́ sì jẹ́ kán tàn yín o ìwọ dúró jẹ́ kán mọ̀ báyìí pé òmìnira ló fẹ́ ní sàn kan náà ó dá àrẹ ìrìjù báyìí lọ́nà Abala ti Sanawole ní pápápá jẹ́ ìbáìtì àyàká àyàwá gbé wa débẹ̀ inú abala ẹ̀yin olólùfẹ́ wa Abala kọ́mẹ́sẹ̀sẹ̀ ẹ mọ́ gbàgbé o èyí tẹ́ ẹ bá fẹ́ wò ń bẹ̀ ẹ lè lọ ọbẹ̀ straight bá a ṣe tò bẹ́yìn ò bá láìkí bá a ṣe tò tó bá jẹ́ wípé àkójọpọ̀ ròyìn lẹ́yìn ti fẹ́ mú kẹ́ tó dán lérè pé ẹ lọ ọbẹ̀ chapter by chapter ni àyà wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ pápápá àròjọ mùsùlùkùn. mo máa tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ Abala comment section at Akérédolú Gbénga wọ́n ní Sowore you are a real hero wọ́n ní aṣíwájú gidi ni o. bẹ́ẹ̀ náà ni àtìmísọ́lá pé wọ́n ní Bobby ibà ganu sí èmi ò rírú ìlú Nàìjíríà rí o èmi náà ò rírí mọ́ mi o. Bandits show up again and again with millions of naira proceeds from kidnapping and government cannot locate them. ó ga o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù mi rò pé wọ́n ní wọ́n lè fi fóònù wá wọn ni àfi bí wọ́n ṣe ń wò wọ́n ràn o. at Modinat Solomon wọ́n ní alájà mi wọ́n ní let them go tí wọ́n bá ń constitute nuisance to the country put the capable ones there. bẹ́ẹ̀ náà ni mọ́ Mr. Lao wọ́n ní Obi ibà Sanawole ibà gbé wọn débẹ̀ ibà sojú abẹ́ǹkò ibà ìkéde fún Yorùbá nation káfàtà kò ní rẹ̀yìn iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn ọba Elédùmarè yóò sì máa sọ agbára yín di ọ̀tun kó máa lo bẹ́ẹ̀ mọ́ mi ẹ ṣeun yóò sọ agbára gbogbo wa dọ̀tun. Bámi Ọlá Adéwálé wọ́n ní ǹjẹ́ kò yà yín lẹ́nu wípé bí àwọn alákatakítí ọ̀fọ́n olóṣèlú ṣe rí wa sí gẹ́gẹ́ bí ẹni tí ó ní òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu àbí tí ò ní òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu ìdí rẹ̀ tí wọ́n fi ń ṣe wá rìbárìbò àbí sàn lóòótọ́ lẹ́nu. bẹ́ẹ̀ náà ni at Prince Bello wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣeun. àti dọ́dọ̀ at more blessings àbí more blessings wọ́n ní Yorùbá for enjoyment and supremacy. mọ́ mi Mary Odùnú yìí wọ́n ní Obi tèmi nìkan àtàyà ibà múlòdùn ibà sojú abẹ níkò yìí ìwà jìbìtì Nàìjíríà lẹ̀ ń rí lórí àwọn diaspora tí wọ́n ń wó ilé wọn. ẹ máa wọlé bẹ́ẹ̀ ni ilẹ̀ ń yọ o kí ẹ tó kó owó yín wá sílé Oòduà nation ogun ibà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. at Báàmì Oríọlá Oris wọ́n ní àyà we agreed on no reduction of any section ṣùgbọ́n ẹ jẹ́ ká gbèrò lórí ìfìlà cowboy tí Bobby tó fi wá ń kó wa lómi ọbẹ̀ jẹ pẹ̀lú gbogbo àwọn òpèké wa bí bẹ́ẹ̀ kọ́ máa invite rẹ̀ ṣe kó wá ṣe protest lórí bí. Oríọlá Oris from Dallas, Texas. ẹjọ́ èèyàn mi ń lé ẹgbọ́ sí òjòwúkùnrin wà ní òjòwúbìnrin mo mọ̀ mi ò mọ̀ pọ́kùnrin náà tún mọ̀ jòwú bàbá mi mọ̀ jòwú gan. bẹ́ẹ̀ ni Báàmì Bọ́lájí Bentai wọ́n ní in fact it's good the way you split the program now anyone that can watch full can now go to the stage he or she like kudos to you for this improvement wọ́n tẹ love sí àti nǹkan panu Báàmì More Adéyẹmọ ní kẹ́ gbé kudos fún wọn náà sún adébẹ̀. at Olú Adésínà wọ́n ṣe àmì lórúkọ Jésù Olúwa wa wọ́n gbé adé ọba lé lórí.
At Ismaila Adejumo, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, good evening, you are so good. Ojú abo aṣẹ́wó ń bolẹ̀ tí ojú abo aṣẹ́wó ọkùnrin lèmi. Ẹ ṣé, I appreciate you, sir. At Adunia Yola, wọ́n ní Oòduà nation no going back o. Mọ́ọ̀mí Hannah Honsu, wọ́n ní pọ̀. Wọ́n tẹ love sí àti nǹkan pa ní Oòduà nation no going back. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀, wọ́n ní yes, Nuhu Ribadu should be removed. Obi àbíkílẹ̀ sọ pé mo wí kì í sóun nìkan ẹ̀rí inú Abala Lerefe ni. Wọ́n ní gbogbo àwọn tó ń pera wọn ní Minister of Defence gbogbo wọn ló yẹ kán lọ. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde Oòduà káfọ́tà kí ló dé tó pẹ́ yín kí ẹ tó ká ìròyìn lẹ́nìí sí ọ̀dọ̀ ìyàwó tí ẹ lọ sùn ló mú yín mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni o mọ́ọ̀mí abẹ́ akínsìn wọ́n yìí ló mú mọ́lẹ̀. Àjíǹde ara máa jẹ yín o in Jesus mighty name. Àmì o ẹ̀kẹ́ àyà I love you too. Wọ́n tẹ love sí a wọ́n bú sẹ́rìn ayọ̀. At Waitimi olórí ọ̀dọ̀, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò alárinrin ti ọjọ́ ajé tòní kí Ọlọ́run ọba bá wa dáàbò bo Nàìjíríà o. Nàìjíríà lẹ́yìn gbàdúrà fún yóò bá ní sọ ní kọ́lọ́n bá wa dáàbò bò. Ní kó mọ̀ dáàbò bo Nàìjíríà ṣùgbọ́n àwọn òfàdúrà wa ṣòfò mọ́. Olúwa ọba ìwọ ni agbára ẹ̀mí wa ní ọ̀rọ̀ ìṣòro oríṣiríṣi ajínigbé, ilé wíwó dànù àti àwọn gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Olúwa wá sọ ìlú wa dẹ̀rọ̀. Ẹjá dọ́dọ̀ mọ́ mi Dorcas Jálò, wọ́n jó wọ́n mú etí aṣọ wọ́n ti jó lọ ran ibi òkòtò màmá jó ran àti rí wọn láwọn ń jó. Mọ́ mi Olúṣọlá Adébáyọ̀, wọ́n ní I feel sorry for the money misroad. It isn't his fault. He should feel sorry for himself for saying that he said. Báàmí Bọ́lájí Bẹ̀ntà, wọ́n ní thank you for talking about Ibadan Circular Road. Governor Seyi Makinde still not deceased from 1,000 meters. Even from the completed side, he still said he will take another 150 meters. The rest, 700 meters, is still not free. Developer already put big signboard to sell people's land. Imagine. Nígbà tán ti rí pé ìjọba ti gbà wọ́n ti wá ń fi sáńbọ̀ sórí ilẹ̀ onílẹ̀. Ẹ bá ẹ̀fọ̀n làbàtà ẹrù kó omi ló mú kú. Kí ló dé tẹ́ ẹ mọ́ ṣe wà burúkú báyìí? Kò yé mi o, gbogbo ẹ ti dàrú bí ẹsẹ̀ télọ̀ ní Nàìjíríà o. Mọ́ọ̀mí Dorcas Jálò ìbá alẹ̀ jẹ́lì rìpọ̀tẹ́lì Ganusi Sanawole Paul Musin olóòṣà ìbá skip wẹ̀. Mọ́ọ̀mí Sadé Ìbírónkẹ́ àti olórí Sadé Lótú, wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ adúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá àtàtà Délé Fárótìmí fún ọ̀rọ̀ ìyànjú sí àwọn ọmọ Yorùbá ẹ jí nínú oorun Ogúndé Sowore jáwọ́ nínú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá àbùkù ń kọ lẹ́tà sí ọ ẹ fi CIS sílẹ̀ o kì í sọ̀daràn Oòduà nation no going back àyà ìmọ̀dóye eré o kàbìtì. Wọ́n tẹ love sí arẹpẹtẹ àti nǹkan panu wọ́n ṣe ìka méjì sókè bíi ti bàbá wa the sage Awólọ́wọ̀. Bàbá mi Báyọ̀ Akíngbàlà, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó gbá ski bá mi ẹ̀yìn gan-an mò ń gbátùn yín ibà kùndùsì ìfìlà yín yìí mú ọmọ o bẹ́ẹ̀ ni o ọmọ Yorùbá àtàtà ọ̀kànjúà nìyín ṣé pé mo tún lọ́kànjúà mọ́ Yorùbá àtàtà mi ó dáa bẹ́ẹ̀ àwa ti jẹ́ Yorùbá àtàtà ni mo ti lọ́kànjúà gbogbo obìnrin lẹ́fẹ́ tán lórí ìkànnì múrùgùn lọ́wọ́ bá mi. Agbẹ́kùndùsì fọmọkùnrin tó tápọ̀ àwọn báńdíìtì yẹn Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Modúpẹ́ Adénúgà wọ́n ní ìbà òjò rómìjò ayọ̀ kò ní sá fún wa mi o I love your news wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n fi ṣe tòǹdó orí ẹ̀ mọ́ mi yọ ìyẹ̀yìn Ọlọ́run bá nífẹ̀ẹ́ yìí. At Isaac Strong Tower, wọ́n ní the ear machine is rented but they must have used fake identity to rent it. Ìyẹn àwọn tó lọ jí odidi ATM machine ní UK lánàá wọ́n ní gbogbo kìíní tán lọ fi jí yẹn wọ́n náà rẹ́ǹtì ẹ̀ ní ṣùgbọ́n wọn ní fi identity wọn lẹ̀. Wọ́n sì bójú náà mo sì mọ̀ wípé ẹni tó drive ẹ̀yẹn gan ó lè lo gloves sọ́wọ́ kó fi drive ẹ̀ toró wọ́n lè mú láti bẹ̀. Bẹ́ẹ̀ni ní steering yẹn wọ́n lè fi mú. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Stella ó wọ́n ní cheese Paul gbégélé àfipàkà. Mọ́ mi Modúpẹ́ Adénúgà wọ́n ní I bought a bag of rice in Nigeria for 65,000 naira. Ọ̀gbẹ́ni Bobby ebi ò ní pa wá o àmì o ṣe ti gbọ́ bá ń wo 65,000 naira àwọn tó ló ti di 30 40 tá níjọba ń gbé mọ́ra náà. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní òbí àtàyà ìròyìn tí ẹ̀ ń gbé wáyé ó mú mi lọ́kàn dùn ó ń dùn mọ́ yín lọ́kàn àbí Ọlọ́run yóò máa fún yín ṣe kó wọn bá a ṣe ni mọ́ọ̀mí àfipáka Musin ọlọ́ọ̀ṣà pọ̀ Yorùbá nation going back kíákíá from UK.
bá mi Richard Bídàpọ̀ jẹ́ nǹkan béèrè mọ́mí nǹkan kan wọ́n bínú pé mi ò béèrè àwọn. Ogbeni Bobby, good job, God will continue to be with you, amen, and you too, Evan Kile. Mọ́ Mr. Lawo ní rárá ọkọ̀ wa Amẹ́ríkà ni ẹ máa kọ́kọ́ wá o, àwa ò ní gbà kí ẹ síwájú lọ sí London lọ́dọ̀ ìyáálé wa àgbà girama àgbà ni wọ́n àgbà wọn rárá àgbà ni àbí kí wọ́n ní sùúrù fún àwa ìyàwó kékeré tí àwa l'Amẹ́ríkà o àpọ̀ púpọ̀ díẹ̀ o Ọlọ́run ẹlẹ́dàá yín àti àwa ìyàwó yín yóò mú yín gúnlẹ̀ ayọ̀ àmín lórúkọ Jésù. Ẹ wọ́n múnú mi dùn ó yẹ ẹ yílù mi. Bẹ́ẹ̀ náà ni Àtàlí Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ń jẹ́ yín wọ́n ní good PM that Igbo man helping against kidnapper is fantastic èbó iná ni may God bless him amen. Ṣé wọn ò lè ṣe nǹkan kan fún caterpillar tó ń wú oko kòkó ní àbí ọ̀rọ̀ dira tí ẹ̀kọ́ ní eléyìí they got to fight for their right pé níṣẹ́jú àyá ló yẹ kán ti gbaná jẹ fún ẹni tó gbé caterpillar wá kò ní ìdí kan mẹ́ni tó ràn mo jẹ́rìí ọ̀rọ̀ mi díẹ̀ o. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní èmi ń gbádùn abala comment section tèmi o kódà gbogbo abala inú ìròyìn yín ní n kò fẹ́ kí ẹ yọ kúrò rárá àfi tí àfikún bá wà. Mọ́ọ̀mí tún ní àfi tí àfikún bá wà. Ọ̀gbẹ́ni Bobby, you are an embodiment of grip over me Kùndùsì wọ́n ń wò wá bí so wípé àwọn wò délẹ̀ ni yóò dà fún ìmọ̀ mi you grip me too. Àjọ grip ara wa ni. Àtìmọ́ọ̀mí Elizabeth Oyeniya wọ́n ní Mọ́ọ̀mí Lújẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà àròlé Oòduà àwa gbátùn yín nínú uléríà o bẹ́ẹ̀ ni èmi náà gbátùn yín nínú uléríà o Dr. Àyà ìbá wa tọ́jú àpábíò kí ni àpábíò ti sìnrìn bí ó ti lọ tó ogun mọ́lẹ̀ wọ́n tẹ love sí her from Dallas, Texas Oòduà nation going back mo rí nǹkan panu tán fi ránṣẹ́. Mọ́ọ̀mí mo ti ń retí yín Olúfúnkẹ́ Fájimólú ẹjọ́ ẹ bá ń béèrè mọ́ọ̀mí Grace Olùsòtọ́ wọ́n ní Bobby àwọn ajínigbé ní Delta wọ́n rí owó mú owó tí wọ́n gbà padà jẹ́ mílíọ̀nù 7.5 náírà 7.5 million bẹ́ẹ̀ ni wọ́n pa olórí àti ọmọ ẹ̀yìn ajínigbé ní Zamfara kí Ọlọ́run dábìrà ní Kwara náà àti ní Kogi àmì ẹ̀ pọ̀ ẹ jẹ́ á lọ tààràtààrà sí ọ̀dọ̀ bá mi Ismail wọ́n ní nice job Mr. Bobby ẹ ti pín kárí inú mọ́ bàbá sọ pé bẹ́ẹ̀ ni o kó ní kálukú mú tiẹ̀ ní section tó bá wo ní kálukú ní kórè wo ẹ̀yin lè mọ̀ wo comment section at the same time nínú yàrá tèmi kémi mọ̀ wo Abala Sanawole. Mọ́ọ̀mí Dọlápọ̀ Akins, God bless you for me. Wọ́n ní Mr. Obi mi ní tòótọ́ there is nothing wrong with the news o so far so good I'm catching fun wow comment section is very important let's keep it this way. Ire o my brother Dolly from Dallas, Texas peace. Nígbà tí ẹ̀ ní ayọ̀ comment section ibo ni irú èmi àtàyà ti fẹ́ mọ̀ rí ọgbọ́n tẹ̀ ń fún wa. Ọ̀rọ̀ wa ó kàn dàbí ọ̀rọ̀ asọ̀rọ̀mọ́gbèsì bíi one way àwa nìkan là ń ka news fún yín. Àwa náà fẹ́ láìn lára yín àwa náà fẹ́ kọ́gbọ́n. Mọ́ọ̀mí Debbie Adéwọlé wọ́n ní precious Ọ̀gbẹ́ni Bobby you're too much o mọ́ọ̀mí you're precious to me your cheerful songs and dance made a lot of people happy the energy is very contagious ẹ lè mọ́ rẹ́rìn mọ́ọ̀mí wọ́n ní agbára kún agbára ní orúkọ Jésù àmì o yèyí ọba láti United States of America. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ á lọ tààràtààrà sọ́dọ̀ Olúyọmí Olúwọlé wọ́n ní dear Bobby my dearest baba hope you are doing great what gain do we have in using NURTW mi ò ti regain kankan nu wọn. Government should explain to our citizens nbo Yorùbá Nation November Rotarian Olúwọlé Olúyọmí from Houston, Texas. Mo halẹ̀ pé Houston yẹn ní H Yorùbá ní problem H. At Obi wọ́n ní your journalism is fantastic bàmí yọ yẹn bá ń gbé Kùndùsì méje fún bàbá mi lẹ́ẹ̀kan sí nàìjẹ́ arójútu gbogbo tó já ìrìnrìn ní ẹnu ọjọ́ bíi méjì sẹ́yìn wọ́n ní you always listen to your viewers that is we work hand in hand bẹ́ẹ̀ ni the skipping method is now okay ẹ ṣeun yọ yẹn ní listing sí kẹ sáwà di ẹ̀rọ agbèsè asọ̀rọ̀mọ́gbèsì ni bó la ṣe fẹ́ gbọ́n èmi náà ní grow tí n bá listen sí ọ̀rọ̀ máa mú yàn grow ni tí n bá listen sáwọn tí mò ń bá sọ̀rọ̀ pé èmi ni mo sá ń sọ ó kàn dàbí kéèyàn lọ wájú Ọlọ́run fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ìwọ nìkan náà ló sá ń to àtòlẹ̀ tó ń to ẹjọ́ àtònù ó wà ara bọ́ọ̀lù Ọlọ́run ṣe fẹ́ dáhùn
àwọn tí ò mọ yìí comment section ẹ wò àwa mọ yìí ẹ o iṣẹ́ ẹ bá ní fílẹ̀ gan-an ò ní ìṣẹ́jú tí wọ́n fi fílẹ̀ torí iṣẹ́ gidi ní comment section yẹn láti kà ṣùgbọ́n tá a bá ní gbogbo alájọ ń kọ̀wọ̀ orin ìtumọ̀ ẹ̀nu. mọ́ mi àti Michael Junior wọ́n ní èmi ní tí ó yìnyín Michael lọ́sọ̀nà náà Hallelujah láti Surulere ìbá gbọ́n má bí wọ́n mú jẹyìn ẹjọ́ ẹ bá wa bẹ bàbá Tinubu oúnjẹ ò tí ì wálẹ̀ rárá 90,000 ní mo ra tomato rice imported kí bàbá Tinubu jọ fi Sunday Igboho sílẹ̀ 90,000 lẹ́yìn tún rà á ga o ọdún ló sì ń bọ̀ yìí gbọ́ ọdún ní nǹkan wọn ń lo òkè lálá tó ròkè Nàìjíríà ìwálẹ̀ wọ́n kàn ń tàn àwọn èèyàn ni. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì mo ti ń wá yín pé bolẹ̀ wà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa sọ fúnjọba wọ́n ní ará ìlú lára kí ni àǹfààní ará ìlú ní ìgbà tí ẹ bà oko wọn jẹ́ tí ẹ gba ilé wọn. Wọ́n ní ṣé ọmọ China wá ju ọmọ Yorùbá lọ ní ìlú wa. Wọ́n ní Tinubu láti Jẹ̀bà Kogi Edo Kwara pín mọ́ ilẹ̀ Yorùbá agbára Fúlàní ò ní ká ẹ Tinubu jígìrì lójú oorun má sùn o Yorùbá nation ni ó lè tú ọmọ Yorùbá sílẹ̀ nínú ìgbèkùn Fúlàní wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. At Gabriel Fad wọ́n ní point of correction ọ̀gá àyà ọ̀wàrà òjò tí ń bá onílé ìmọ̀lẹ́rù yóò sì dáa fún ibẹ̀ sí bá yanjú ẹ̀mí náà kàn wọ́n kì bí mo ṣe wọ́n gbọ́ ní ọ̀wàrà òjò tí ń mú nílé mùlẹ́rù àṣírọ́ mú kí ọlọ́run gan ju gbogbo ẹ̀ lọ́kọ́ lọ́run sábà wà bẹ́ẹ̀ torí ọ̀wàrà òjò sọlọ́run ò wà ájọ́ ọ̀wàrà òjò lòun ló dá ọ̀wàrà òjò ẹ ṣeun kí n kọ́kọ́ dúpẹ́ pé àkíyèsí mi sí torí ó ti yé mi báwọn ọ̀wàrà òjò tó ń ba onílé ìmọ̀ lẹ́rù ìyẹn tó bá fi ìmọ̀ kọ́lé àwọn ilé tá a máa kọ́ ahéré lóko bójò ńlá bá bẹ̀rẹ̀ ró mọ̀ ba onílé ìmọ̀ ní ọ̀wàrà òjò tí bó onílé ìmọ̀ lẹ́rù ó dáa ṣeun o ṣùgbọ́n ọlọ́run jù bẹ́ẹ̀ lọ ọlọ́run láàmú fi wé sí ọwọ́ rẹ̀ ọ̀wàrà òjò mo ti dúpẹ́ lọ́wọ́ yín o mo kàn tún sa tó tónu síwájú ni ọ̀yìn kọ́ mọ̀ bá báyìí o gbogbo ẹjẹ́ àjọ fojú sunùkùn wò gbogbo oríkìtà ń kí ọlọ́run yìí sí kò jù bẹ́ẹ̀ lọ àfiwé ni dáa kọ́lọ́run sá gbà bẹ́ẹ̀ kó forí ọ̀fẹ́ àtàánú gbà ẹ ṣeun fákèésí tẹ́ ẹ pé ó kọ́lọ́run tún jẹ́ tún rántí torí ó ti mọ́ ń lẹ́nu ọ̀rọ̀ àjò tí mo nílé mu lẹ́rù kí ni jẹ́ bẹ́ẹ̀ ayé mi ọ̀wàrà òjò tó ń bá onílé ìmọ̀ lẹ́rù nítorí ọmọ ṣe dágédágé ẹ jẹ́ àlọ́sọ́dọ̀ mọ́ mi Josephine Aláwìyé wọn ní ọlọ́run gbà wá o ìjọba ti fi òfin di láìpò bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Olúfúnkẹ́ Bájúmọ́lú wọn ní Obi ṣé pẹ̀lú irú owó tí wọ́n fún ajínigbé yìí lè ní kí wọ́n lọ kúrò ní Nàìjíríà ń bo lérí ibú ni wọ́n ẹnu wọn ti fẹ́ iṣẹ́ wo ni wọ́n ń ṣe fún ìlú Nàìjíríà wọ́n ń pọ̀ ọmọ ìlú wọ́n ń jí wọn gbé ọmọ ìjọ Bíṣọ̀bù Abíóyè ní Musa Christopher bẹ́ẹ̀ ni mo gbọ́ bẹ́ẹ̀ o bóyá ń tó jẹ́ kó káwọn lára nìyẹn o torí àgbọ̀kàn náà sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ wọn ń pa Kìrìsìtẹ́nì le koko ó sì le náà o ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó di pé wọ́n yọ ọmọ ìjọ wọn la gbóhùn wọn. bá mi Mọ́rí Adéyẹmọ wọn ní Obi Olúwa kò ní gbójú lọ́wọ́ wa mí o ojú ni mọ́lẹ̀ ara. bá mi Adésínà Ọládẹ́yìndé wọ́n ní Sowore ti fi hàn pé ọ̀tá ọmọ Oòduà ni òun. bàbá wa kan mọ̀ ní hírò àwọn wọ̀nyí ṣebí Sowore wà ní Àbújá ní sáà ẹlẹ́ẹ̀kejì Buhari second term ẹ̀ tí ó yọ gbogbo ẹ̀yà tí kì í ṣe Fúlàní nípò àwọn olórí ológun ṣùgbọ́n Ọbásanjọ́ sọ̀rọ̀ sókè Buhari dáhùn pé òun kò nígbàgbọ́ mo rántí o ní tó sọ nìyẹn lóòótọ́ nínú àwọn ẹ̀yà tó kù pé àwọn tó ń bá ní gbàgbọ́ nù wọn ló máa fi sípò. Sowore ó sọ̀rọ̀ nígbà náà kò sọ̀rọ̀ o kò rọ̀rọ̀ sọ o Bobby kò ní bàjẹ́ fún ìwọ àti gbogbo ìdílé aláyọ̀ yìí àmì o ẹ̀yin náà wà lára wa kò ní bàjẹ́ fún kankan nù wa. àtìmáàmì yọ̀dà fún ibà yápè wọ́n sọ alórúkọ wọn ní we wish them well ṣùgbọ́n kí wọ́n má gbé sàárà àwọn kọjá mọ́sálásí kí wọ́n fi ìtàjẹ̀ sílẹ̀ mọ́ ní ilẹ̀ haúsá nìkan títí àwa yóò fi dé ilẹ̀ olómìnira wa Oòduà nation Obi ìbámi kí distinguished ambassador àyà òǹgbọ̀nyìn distinguishedly. mọ́ọ̀mí oyèmí sálá wọn ní ẹkú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby mọ́ọ̀mí ọ̀yẹ́ kò ní yẹ́ ẹ lẹ́ o ẹ jọ̀ọ́ sáwọn tó ń gbalẹ̀ tún dé Oǹdó lọ gba ilẹ̀ ọwọ́ àwọn ìjọba wà nínú ilẹ̀ gbígbà yìí o bẹ́ẹ̀ ni o ẹ jọ̀ọ́ kì í ṣe ẹjọ́ China àwọn ìjọba náà mọ̀ sí Ọbásanjọ́ lọ àwọn tí arépo wọ ìlú wọ́n tẹ lọ́ọ̀sí àti nǹkan panu o mọ́ọ̀mí ẹ ṣeun bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ mọ́ọ̀mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní Bobby ọmọlúàbí ọ̀rọ̀ Nàìjíríà ti dojú délẹ̀
ṣé wàá ń fẹ́ sọ gbogbo di ṣé wọ́n fẹ́ sọ gbogbo èèyàn di olóṣì tán? Fúlàní pa wọ́n ń gba owó, Chinese tún gba oko, Ìgbò náà ṣe tiwọn, gbogbo wọn fẹ́ lé Yorùbá láyé ni. Ọlọ́run jù wọ́n lọ bẹ́ẹ̀ ni o. Oòduà Nation ló gbé àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bá mi Adésínà Ọládẹ́ǹdé, mo láìkó kọ yín Adésínà, ọ̀nà gbogbo wa ni ó sì. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó máa pọ̀ sí ní ọgbọ́n àmì àṣẹ Ìdùmarè, ìmọ̀ àtòyé àmì o, nítorí pé ó wá ojútùú sí gbogbo ìmọ̀ràn ọmọ ẹgbẹ́ agboolé aláyọ̀ ní orúkọ Jésù. Òní tẹ́ òní tí àṣẹ Ìdùmarè. Ẹ ṣeun bá mi o, ẹ ṣe o. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi ọmọlẹ́wà Adésọlá, wọn ní Ọ̀gbẹ́ni Bobby tiwa nìkan o. Ibà Ganusi, ibà gbé wa débẹ̀, ibà ọkọ̀ gbogbo àwọn queens ilé aláyọ̀ yìí náà wà lára wọn. Ẹ kú iṣẹ́ ọlọ́mọ ìlú o, àjọ ń ṣe ni mọ́ mi Ọlọ́run ní sì ń gbé wa débẹ̀ o. Ọgbọ́n àti agbára tí Ọlọ́run fún yín á máa pọ̀ sí àmì o. Ẹ̀yin náà tún bá ń padúrà létí bàbá mi. In Jesus name amen. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ó dá o, ẹ káàbọ̀ padà sáà yá ṣe yín dáadáa, ẹ wá nǹkan jókòó lé pápá pàdé, ẹ wá nǹkan olómi tútù tẹ́ wọ́n fi sọ̀rọ̀ àjìyà. Bẹ́ẹ̀ náà ni ẹ lè mú lifting tea olówó ń fa, èmi náà sẹ́yìn mú lifting tea ni mo sì jẹ toast bread lé. Ẹ̀yin náà ẹ̀ sí bẹ́ẹ̀ kẹ́kànjá fi ṣe refreshment tá a bá parí ìròyìn àárẹ̀ ìjẹba àbíyán èèyàn àárẹ̀ Èkìtì. Alákọ̀ọ́kọ́ mẹ́sẹ̀ tí bá a pín ẹ bá wa pín fáwọn olólùfẹ́ yín, ìmọ̀ràn yín náà jọ̀ọ́ ẹ gbìyànjú kó mọ̀ ju 5 lines lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní òkodoro ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ, ẹ lè jẹ́ o máa ṣẹ́ síbi 6 lines 7 lines, ẹ mọ̀ ju ogún jù anyways. Yọ̀ọ́ yá kò ní yẹ̀ lẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú ìròyìn wa tòní, ẹ já dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ là ń lọ. Náà kọ́kọ́ fẹ́ síde ètò, wọ́n ní kanú àwọn ààrẹ yín ó kàn déédé lórí oyè kò ní plan, ó kàn déédé ó kàn declare nǹkan kan. Mo ní alábòsí ní bàbá, kí náà declare? Wọ́n ló kàn lánú gbàgà. Ẹ wá ń tẹ̀sí ilé agbára. What do you say of a Nigerian president who came to office without a plan? Who came to office without a plan. And then he woke up and just said, oh, 3-point plan. What are the 3 points? What are they going to achieve? Who are the people who have worked on it? Oh, you come and you just open your mouth and make a pronouncement on something that has not been studied. Let me again give you an example. When I was military head of state, we decided to really be part of the frontline states to fight the last vestiges of colonialism and apartheid. And we were determined. So as a result of our policy, our pronouncement, our determination, then we became known as member of the frontline state, even though we were thousands of kilometers from the front line. And we decided that we will do what needs to be done. And then we worked with the frontline states. And where it was necessary that we go the whole hog with them, we did. And at the end of the day, we succeeded. But it cost us something. That what it cost us could have been wasted, even on anything. But our commitment make African countries and the international community to take us seriously and respect us, and they respected us for it. And that's leadership. Òun náà lẹ ti gbọ́ yẹn o, àwọn kan ní olódòdó náà ń bá wí mi níwọ̀n dárúkọ. Sọ dárúkọ ni àbẹ́yìn tó kọ lẹ́nu wọn. Gbogbo wọn náà ní lọ́wọ́, wọ́n di ẹ̀rú. Ṣùgbọ́n nǹkan kan tí mo wòye ni pé olódòdó ò sọ̀rọ̀, kò tí ẹ̀ mọ̀ bóyá Ọbásanjọ́ exist. Wọ́n ti ẹ̀wọ́ sáìdì wọn sọ̀rọ̀ já. Kò sọjọ́ tí Ọbásanjọ́ sọ̀rọ̀ rí bàbá yẹn. Kò sọjọ́ tí bàbá yẹn sọ̀rọ̀ sún olódòdó rí tán dáhùn. Àwọn tó jẹ́ kinní wọn gan-an tó jẹ́ agbẹnusọ wọn ì dáhùn.
wọn yìí dá bàbá ló ó dẹ̀ jẹ́ àpò ń bẹ́ o ẹjẹ́ sáré dé Anambra níbi tá a ti gbọ́ tán ní Soludo ń ṣe cash for vote ó ní èmi náà rí àbúrò Fayose Isaac Fayose mo ti ẹ̀gbọ́n wọn ní ìkànnù wọn náà nú ọmọ ìyá wọn òun náà tún fẹ́ gbégbá ààbò ṣùgbọ́n Fayose ò sí lẹ́yìn rẹ̀ ẹ̀yìn Oyèbánjí wọ́n ti wá endorse Oyèbánjí ní ìsìn ẹgbẹ́ APC bóun ni consensus candidate àwọn ìtumọ̀ ẹ̀ náà ni pé àwọn ò ta fọ́ọ̀mù fẹ́yàn kankan mọ́ òun làwọn ò ṣe primaries òun làwọn mú mo sì rí Fayose tó náà ń lọ ogun lẹ́yìn rẹ̀ pé òun ó di òun ó dìgbà òun ó ràn lọ́wọ́ tí yóò fi wọlé bóun lò mọ́ àbúrò rẹ̀ náà sì wà lára àwọn tó fẹ́ dipò ẹ sì mọ̀ Isaac ti fẹ̀sùn kan ẹ̀gbọ́n wọn rí wípé kò fẹ́ kí àwọn gbérí bó ṣe sọnù pé kò fẹ́ kàn gbérí tí ẹnìkan ló mọ̀ kàn wá mọ̀ tọrọ ọbẹ̀ jẹ kàn mọ̀ gbábọ́ wá ló mọ̀ ṣùgbọ́n Isaac náà wá jáde mo ní sẹ́mi kan náà ló wọnú Soludo àti Isaac ni ó ní tí àwọn bá wọlé ẹni tó ń wà lẹ́yìn rẹ̀ mo sì mọ̀ pé ọmọ ìyá rẹ̀ ló wà lẹ́yìn rẹ̀ Fayose lòun náà jẹ́ pé táwọn bá wọlé inú ẹgbẹ́ ADC lòun wà ní pé 1 million làwọn mọ̀ fún ẹgbẹ̀rún èèyàn kọ̀ọ̀kan every month mo ní 1 million times 1,000 bí 1 billion kan bí 1 billion nù ẹ bá mú calculator tí ní ó mọ̀ fún yẹn every month ṣé bó ẹ ní fowó ṣèlú mọ́ ẹ kàn máa pín owó ni ó ní ká mọ̀ bí òun níbi táwọn ti máa rí owó yẹn ó ló ti wà ńlẹ̀ à ń ṣe calculation ẹ̀ lọ́wọ́ wọ́n ní ṣe online marketing lẹ́fẹ́ mọ́ ṣe ó ní táwọn fẹ́ ṣe ẹnu kan dìbò fún ọmọ ìyá àwọn ẹ wá bá ń tẹ méjèèjì sí ní sísẹ̀ntẹ̀lẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ 35 ọ̀sẹ̀ sí ká tó lọ sọ́dọ̀ Soludo tán lòun náà ń ṣe cash for vote mo ní ó ti wá dojú ẹ ti ń fowó ra ìbò ẹ bá ń tẹ sílẹ̀ agbára àròjọ mùsùlùkùn méjèèjì ni. Èkìtì-kété o ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ good morning Èkìtì-kété. I want to assure you that our next incoming governor in Ekiti, not this one's carrying your Commonwealth, our next incoming governor in Ekiti will be giving you 1 million. We'll be giving 1,000 people 1 million every month. Don't ask me where we're going to get the money. We have put it together. Where the money is coming from, we have put it together. That means in 4 years, which is 48 months, 48,000 Ekiti people living in Ekiti would have gotten 1 million naira in their account. Person will never see 1 million before. Worry, you could see him now. I will announce the next incoming governor in the next 14 days. And it's going to be a movement, 8-month movement of taking our state back. Let your name be in this book, Ekiti. Let your name, register your name, your account number in this book. People have been registering. I will send the link. And your name in this book, that means you are getting 1 million. We will be paying 1,000 Ekiti, indigenous Ekiti people living in Ekiti, 1 million every month. 1,000 times 12 months is 12,000. 12,000 times 48 months times 4 years is 48,000. So 148,000 Ekiti. We have 1 million in their account. Even if you have not seen 1 million before, this new government will give you 1 million. And we are going to make another 500 billionaires. So, hello for Valley. The people you see, the Egyptian you see today, you shall see them no more. Ogun tí wọ́n gbé wáyé gan-an ṣé kò ju ogun àwọn ọmọ Egypt lọ abẹ́ẹ̀ rí nǹkan ṣayédà ẹ̀jẹ̀ àtúngbọ́ ti Soludo náà wọ́n ti ń tàbó ń ta gbangba. Now ka ngwa kwase unu nke dị ya unu ego abatasị ya next week unu ka na-alachasị aka na eme nke ewekọla another prize maka November 8 another challenge n'oru mba niile wọdụ ọbụla unu winụrụ a na wọdụ unu anọda ọbụrụ 1 million again mana n'oru mba niile wọdụ gbakọrọ first ga-enwetakwa 5 million wọdụ gbakọrọ second ga-enweta 3 million wọdụ gbara third ga-enwetakwa 2 million after November 8 kedu wọdụ ga-agba first kịta All the stories just show a thread of lawlessness. Correct. It is only in a lawless country that there's going to be a court order
and they will still go ahead and hurt people and do demolition in the night. But in the same country, the police now expect everybody to respect their court order of protest. You can see the lawlessness and the hypocrisy. It is also part of the lawlessness that makes a professor be announcing monetary inducement for votes. During a rally. During a rally, leading up to an election. This is the same professor that said he will turn the place into Dubai. If he has truly turned the place into Dubai, all he should just say to the electorate is that, remember, I've turned this place into Dubai, vote for me. But because clearly the place has not been turned into Dubai, what has it been turned to? It has been turned into a beating parlor when NYC members are being beaten due to Agune Chamber activity, and now they are being taken to court. So it's a cacophony of lawlessness. But the funny thing is that this government now think that they will not enforce the law. Agune Chamber means the lion that protects the community. Yes. Maybe they have to do something about that name, because I don't see how lions can protect a community. All right, very well. Òun náà lẹ ti rí àwọn èèyàn yín o, àwọn aláṣẹ, àwọn alákòóso, àwọn olórí yín, àwọn politician yín. Kò sí nǹkan kan tó ń tì wọ́n lójúmọ́. Wọ́n ṣe ń bò ń kẹlẹ̀ mọ́ jákùnbẹ́ jáde kó lórí ọ̀rọ̀ òwòrò tán wọlé wọn. Ẹ wọlé lówòrò, òwòrò ń ṣàṣà. Ẹ wà fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ tún wá fẹ́ fi ìnira, ẹ fẹ́ fi pa wọ́n lẹ́nu mọ́. Èyí tẹ́ ẹ wó lóru wà ń bẹ̀, èyí tẹ́ ẹ wó lójúmọ́ wọn wà ń bẹ̀. Ẹ wá fẹ́ kán dákẹ́. Àwọn ọlọ́pàá tẹ́ ẹ star so lánàá, ibẹ̀ náà náà wọ̀ lọ́tọ́ ti lọ́ mú àwọn èèyàn, àwọn boys láwọn máa lọ blọ́ọ̀kì ojú kíní, gbogbo wọn náà lọ ń sà tẹ́ ẹ rí yẹn o. Ìròyìn ti padà tẹ̀ wá lọ́wọ́ o. Òun làwọn ọlọ́pàá tẹ́ ẹ rí tó kó àwọn jàǹdùkú boys dání lánàá yẹn, àwọn náà lọ ń sà o. Ní báyìí ìṣòro ti wá fẹnu sí wípé gbogbo ohun tó bá gbà làwọn ò fún, ohun tó bá gbà láò fún, àwa yìí ṣe wèrè, ẹ mọ́ fọ̀bọ lọ wá, ohun tó bá gbà láò fún. Pé ẹni kò mọ̀ wá sékòó, bó bá jẹ́ wípé ẹ lè léhùn lẹ́kọ̀ọ́ òun fẹ́ rí. Ṣùgbọ́n CP wọn náà, commissioner of police, òun náà lóhun ó dúró dè ń bọ́dà. Bẹ́gà lòun ó ti dúró dè òun fẹ́ gbà bí òun fẹ́ mọ bí tó fẹ́ gbà wọlé. Náà bá pa àwọn mọ́tò ìjáde, ẹ bá ń tẹ̀sí ilé ẹgbẹ́ ẹjẹ́ àwọn gbogbo ẹ̀ ṣe lọ. So ṣe protest. Sáwọn ọlọ́pàá mú. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu CP wọn náà. Every Nigerian is entitled to protection, is entitled to safety, is entitled to freedom of movement, is entitled to freedom of expression. Freedom of expression is clearly one of the essentials of democracy, which they are enjoying. But criminalities will not be condoned. Anybody that wants to hide under violent protests to truncate the peace in Lagos or to disturb the activities of other Nigerians will not be allowed. If you have any grievances against government at whatsoever level, whether at local or state or federal, there are laid down processes to do so. And you can equally approach the court and let all the judicial process be exhausted in the process of fighting for your right. But your right stops where another person begins. So you don't say because you are demolished, because we know very well that all the area demolished that are illegal, that is area where criminals are urinating in Lagos and causing mayhem on the innocent Nigerians. So Sowore should not hide under criminalities if it's not a criminal himself, to begin to sponsor people that we have raided so many areas in Oworosoki, and we have recovered a lot of incriminating evidence, including leather weapons from those locations. So the government is right in its justification of ensuring that those areas are removed. If the people who are resident there and other well-meaning Nigerians has complained, they should approach the government at whatsoever level and lay their complaint. So anybody who wants to hide under criminality like Sowore and his group should know that they are complicit in conspiracy to commit mayhem in those locations that they want to come out, and which will not allow this to happen. So they should stay clear and respect the law. So I just whack this ever because we get protest for Lagos tomorrow. They just Oworosoki demolition. So man, I need this ever to Lagos. Expect us tomorrow. Sowore yóò gbàbíire mọ́sẹ̀mọ́ kíyàn téèyàn bá ń jẹun nù. Ẹ jẹ́ wá wọ̀rọ̀ yìí o, mo fẹ́ ká rí nǹkan kan mẹ́rin kankan tèmi fẹ́ pàkíyèsí wá sí. Ẹ fi Sowore lẹ́ẹ̀jẹ́ ó gbádùn oúnjẹ rẹ̀. Ṣé ẹ rí àwọn olórí yín? Ó dáa kí ẹ̀yin tán ń ṣe olórí lé lórí. Ó dáa kẹ́ ẹ mọ̀ wá wọn o. Ẹ wo ọ̀gá ọlọ́pàá CP Èkó, ẹ wo bó sọ̀rọ̀ rẹ̀, ẹ wo bó sì sọ̀rọ̀. Ẹ wo bó sì kí ni criminality nínú wípé ẹ wọlé ó ń lé. Ṣé gbogbo àwọn tó wà ní Òwòrò ní criminal ni? Tẹ́lẹ̀ ń recover kìíní lé. Ṣé gbogbo ibi tán wó? Ṣé torí pé wọ́n jẹ́ criminal lẹ ṣe wò? Ṣé ìjọba Èkó gan jáde pé criminal ni àwọn tó ní ilé tán wó yẹn? Asáàrí wọn tán ṣèpàdé lọ́jọ́ sí. Irú ọ̀gá ọlọ́pàá ìgbọ̀n ó yẹ kí wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀. So gbogbo ìdí tẹ́ ṣe ń wọlé mẹ́ torí pé wọ́n jẹ́ criminal ń bẹ̀ yẹn àbí abẹ́ rí pé tẹ́ ẹ bá yí ọ̀rọ̀ wọn wò dáadáa ẹ rí pé àwọn tí ń ṣe olórí bákan náà ni ìrònú wọn kò tiẹ̀
kò n ò mọ bó ṣe lè sọ ẹ bá ń wá qualification rẹ̀. Òun náà lẹ ti gbọ́ yẹn o, ká tó máa lọ sí ọ̀dọ̀ àwọn ti Cameroon, ọ̀dọ̀ Côte d'Ivoire, àwọn tán fẹ́ ṣe bí èèrà tán fẹ́ kú sínú ṣúgà tàbí sínú oyin, bọ́rọ̀ wọn sì rí nu. Láwọn tí ò fẹ́ kúrò lórí oyè, ká tó lọ sọ́dọ̀ wọn jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ bàbá Peter Said, wọ́n represent Rivers State, wọ́n náà fẹ́ ganu sí Mike lórí ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ajé ni o, oúnjẹ tán ló wálẹ̀ o. Wọ́n ní ojoojúmọ́ ní tó yẹ kó dẹ̀ ló fi ń lé sí i. Wọ́n ní àwọn kàtígórì àwọn poor people, wọ́n ní wọn ló ń kà mọ́, wọ́n náà ti lose count. Mo ní sẹ́yìn jẹ́ censor officer, sẹ́yìn lẹ́ ń kà wọ́n tẹ́lẹ̀ ni, sẹ́yìn gan mọye àwọn èèyàn tó tòsí nínú ilé yín lágboolé yín. Àyá ní ọ̀rọ̀ ni mo sọ yẹn, mo nílò tọ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn kàn lówó dànù ni, wọn àfi mẹ́bí. Sẹ́yìn gan mọye àwọn èèyàn tó tòsí nínú ẹbí yín kẹ́ ẹ tó alẹ́ lose count. Ẹ jáde ṣáàjà gbọ́rọ̀ ẹnu ẹ̀. I think poverty, we have thrown many people into poverty. And more, it looks as if more and more people have been thrown into poverty. I honestly don't know how many Nigerians are able to live. When I look at the sum total of the income that comes their way in a month, and what they seem to require to even feed themselves alone, much less their families. So what is it that's missing? When I was the keynote speaker when the Nigerian Economic Summit, 2025, at the time I was advocating for fuel price deregulation. But one of the accompanying measures I mentioned at the time was that as soon as you're doing that, I was saying there should be proper, what I would say, scientific and proper handouts to the poorest of the poor. And with the national ID card we have, everybody has name. The national ID card is actually a payment-enabled instrument. So some of us thought that simultaneously, even if you were delivering 10,000 to every adult, even if it was 15,000, 15,000 is better than zero. I know they say they've been making payments, but nobody understands who gets payment and who doesn't. When I go to my village, everybody tells me they didn't get 1 naira. So I keep on wondering, who are you making these payments to? Of course, the probably is different in some other parts of the country. But I'm saying I would have preferred a case where, with the national ID card, with everybody who are the name, you know, the only people you are leaving out are those who definitely have an income, they are paying tax, and they have pensions and things like that. The rest who's on the face of it seem to have nothing. Give them a scientific payment, 10,000, 15, what have you. You see, the difference between people who say, oh, those amounts are trivial, but for an unemployed person, it's better than zero. Ó náà lẹ́gbọ́n lẹ́nu wọn yẹn o, ṣùgbọ́n sọ ṣiṣẹ́ kò ṣiṣẹ́, gbogbo kíní káàdì NIN tán náà fún wọn tán ní payment enabled kíní. Ẹ jẹ́ á gbọ́ síwájú sí wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ ibàsì tí wọ́n ní tán rán wá kó wá ṣe ìjọba emergency oṣù 6 ní ìpínlẹ̀ àwọn. Wọ́n wá ń tẹnu mọ́ pé ibàsì ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn lọ́fẹ̀ẹ́ lófò, wọ́n ló yẹ kó ṣe àkáǹtì. I think it should be made to render account. I don't think anybody should be giving huge sums of money, billions, and then do 6 months and run away. I think it should be made to render account. Are there indication of possible misappropriation? It does not matter. If you give me money, I've held positions before. On my own, I render account. I want to have everything well audited. I've run business, I run it audited to show. There are people who were in public office who leave proper evidence. Why would he be afraid of rendering proper account to whoever? That's number one. Because also it sets a precedent. Nobody should think that they bring you in as an administrator for 6 months or 3 months. You just come in there, spend huge sums of money and disappear. Isn't the onus on the president who appointed him? Sorry? Isn't the onus on the president and perhaps the national? The onus is on the man himself. He's a different person to render account to Rivers people and everybody. Federal, Rivers, everybody. If I give you money, so even your neighborhood resources, if those on your street gave you money to do something, won't you render account to them immediately? If those on your street gave you money to do something for them, won't you render account to them? If he's not rendering account, what are the people of Rivers State helpless? No. I'm just making the point. Yes, it's Rivers money. I'm not even discussing Rivers. I'm discussing the principle that if you bring anybody in somewhere temporarily as an administrator, you give him huge sums of money. On his way out, he must render accounts. The place should be, there should even be a forensic audit, so that future people that come in know that if you step into a place, huge sums of money, you will be held accountable. That's the general statement. Ó dé káàbọ̀ padà o, tí Kánú láàbì ṣẹ́gun láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ jẹ́ wá lọ sí orílẹ̀-èdè Cameroon níbi tá a ti gbọ́ tán sọ wípé ègún ja Áfíríkà. Mo ní ta ló sọ bẹ́ẹ̀ tó fi capital letter kọ́ àyálọ́rẹ̀ ẹ̀hún ni mo ní mo sẹ̀kọ́ndì mo sàn. Ègún burúkú ń ja Áfíríkà lórí kí èèyàn dórí ipò ààrẹ tàbí ipò tí ì ṣe ipò ààrẹ gan kó mọ̀ fẹ́ kú òǹbẹ̀ mọ́.
kí ló dé Paul Biya ni àmúfọ́nrán rẹ̀ bọ̀ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí ṣe ń só bí ṣe ń yàgbẹ́ sára yes bí Wike náà wà ní Emirates ó wà ní Dubai bá a ṣe ń gbọ́ wọn náà ń sa àwọn kankan náà fẹ́ sọ̀rọ̀ mẹ́ àárọ̀ ọmọ rẹ̀ náà yóò kọ́ la wá sọ ẹ kọ́kọ́ bá ń tẹ fọ́nrán ti Paul Biya sí ẹni tó ti ṣe ìjọba lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ẹlẹ́ẹ̀kẹjọ ló tún wọlé táwọn èèyàn yarí mọ́ lọ́wọ́ tó fa ogun tó fa ọ̀tẹ̀ àbí ká kọ́kọ́ sọ̀rọ̀ ká tó tẹ̀ sí irọ́ ẹ kọ́kọ́ bá ń tẹbi títí ń só wọ́n fún ní speech kó kà á kò mọ̀ rí ká ohun rẹ̀ gan-an ó ti rẹ̀ àyà mi ní ìsó lọ lọ́kùnrin rẹ̀ tó fi mọ̀ọ́rẹ́ mo ní ẹ̀ bá ń tẹ̀sí ilẹ̀ abẹ́rẹ́ ìjà àkọ́kọ́ gbọ̀nà yóò yé yín tí n bá ṣàtúntò sí lẹ́yìn ìgbà náà. Je suis en vedette. C'est qui tous ces gens qui sont là? Pourquoi je peux demander ça? Est-ce qu'il y a des gens importants là? Il y a des ministres vous ont l'encadrement a parlé, il est parti, introduit. Non. Le monsieur vous a introduit. Il y avait un monsieur de vous a introduit. Je dois parler maintenant. Vous pouvez rester assis, parler assis. Vous pouvez parler assis, étant assis. Ici? Oui. Pourquoi? Ó dà yá jájọ gbọ́ bó ṣe ń sọ lórí àga 92 years ni o mo ṣe mistake lẹ́ẹ̀kan kì í ṣe 82 years o. Ici? Oui. Pourquoi? Òun náà lẹ ti rí ẹ òbí ṣe ń sọ ẹ wo bó ṣe dàgbà tó ọ̀tọ̀ ní ti ìlú wo tiẹ̀ ní ṣe Senegal nìyẹn bàbá kan náà tó náà ti dàgbà tó ń datọ́ lẹ́nu báyìí tí ń fi ọwọ́ Mali ọ̀tọ̀ nìyẹn náà ọ̀tọ̀ ní ti Côte d'Ivoire náà o bó wá ló ṣe jẹ́ tán wòra wọn ràn wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ hàn dandandandan ní o ẹlẹ́ẹ̀kẹjọ rèé tí Paul Biya tó ń rìn ní ìyà gẹ́gẹ́ bí ó kọ rẹ̀ ó ń rìn ní ìyà fáwọn ọmọ Cameroon o ọdún méje lẹ́ẹ̀mẹjọ 8 times 7 that is 56 years nínú ọjọ́ orí rẹ̀ tó ti ti àwọn ọmọ Cameroon sí gbẹ́kun o wọ́n ní ìyàwó rẹ̀ náà sì rí ọmọ 54 years ní ṣùgbọ́n ṣe ló dàbí arúgbó in fact wọ́n ní ìyàwó rẹ̀ ló ń tì í torí ìyàwó rẹ̀ ló ń rule ó kàn fi Paul Biya ó kàn fi Paul Biya ó fi front ni ẹ sì mọ̀ pé ọmọ Paul Biya sọ lọ́jọ́ síta mú àfúnyín kò tí ì pé oṣù kan báyìí tó sọ pé kán mọ́ dìbò fún bàbá àwọn o wọ́n láwọn ọmọ orílẹ̀-èdè Cameroon ti bẹ̀rẹ̀ ìwọ́de gbígbóná nínú èyí tá a gbọ́ wípé èèyàn 4 ló ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ wọ́n tiẹ̀ láwọn apá Faransé tí kì í ṣe protest wọ́n ṣe ìwọ́de tẹ́lẹ̀ ṣe mọ̀ pé wọ́n ní English side wọ́n ní French side èdè ṣùgbọ́n French ló wà dominant jù wọ́n ní àwọn English ni wọ́n ṣe ìwọ́de táwọn France mọ àwọn tí wọ́n sọ French bẹ́ẹ̀ tán máa ń wò wọ́n Faransé sì ní official language wọn ṣùgbọ́n ní èsì wọn náà méjèèjì náà jọ pàdé ní oríta fọ́gò wípé ó yá ẹjẹ́ àdìsó ń bẹ́ẹ̀ àjọ lé wọn dànù ni mú ní kí ló ṣẹlẹ̀ gangan ṣé ẹ mọ̀ pé bí ìjẹta sí ìjẹrin kan tó declare officially pé èèyàn kan pé Paul Biya ló win ní ẹni tó jẹ́ opponent ẹ ti lóun ló win ló bá di wàhálà náà bá bẹ̀rẹ̀ làwọn èèyàn bá gbèsè opponent lẹ́yìn pé opponent ló win Paul Biya ò lè rúlu àwọn mọ́ ó ti di vegetable kò dá nǹkan mọ̀mọ́ ẹ̀wù bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀wù bí ẹni tí ò lè jẹ kọ̀ọ̀kan tán mímí sì mọ̀ pé ní àgbẹ̀ sára ni yóò kì í ṣe iṣó bẹ́ẹ̀ bá ṣe ká tún gbọ́ lọ́rọ̀ kan wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ ìwọ́de ìrè oná lẹ̀ ń rí bọ́n ṣe ń tira wọn gbọ̀ngbọ̀n bíi ti ìwọ́de Nepal àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n pààyàn 4 wọ́n ní ṣùgbọ́n wọ́n sì ń bá ìwọ́de lọ wọ́n ti lára àwọn opposition wọ́n ti tìyàn mọ́lé arákùnrin náà sí lóhun ò ní gbà tó wá rí gbóná girigiri wọ́n bá fọ̀bọ̀ lọ wípé ó dáa fún ọ nípò prime minister ìyẹn tí tó tán rí win wọ́n ní yẹn gan ló wá mú orí àwọn ọmọ Cameroon tún tásì wípé alẹ́ yẹn wá jẹ́ ní ẹ̀ńtà dìbò fún rèé lílé tẹ́ tún ti wá ń fi prime minister lọ lẹ́ńtà dìbò fún gẹ́gẹ́ bí president wípé a jẹ́ wípé ó ti fihàn pé ẹ cheat ẹ̀ ní àwọn onígbà wọn ní lógún bá tún lé sí orin ọ̀tẹ̀ tán kọ débẹ̀ tẹ́lẹ̀
wọ́n ní ló bá tún lé sí ló bá mú orin bàbá wa Sàní Adé ló bá mú bọnu pé wọ́n dòyè kápá ká ò ní kápá apá yín ò ní ká wọ́n bá bẹ̀rẹ̀ sí bára wọn fà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn yẹn láwọn ò ní gbà wọ́n lòun ló fa wàhálà báyìí wọ́n ó sì ń lọ lọ́wọ́ báyìí mo ní àṣejù nírun àyà fòmíì mọ́bí náà ní ìyá mi tẹ́ nírun láyà wọ́n ṣejù nírun òrùngbọ̀n fòmíì náà gómìnà kókó òrùngbọ̀n jọ bí tèmi bóun náà sì dáàmú. so lọ́rọ̀ kan èmi ò mẹ́ni tó fi sí Áfíríkà o tó fi jẹ́ wípé wọ́n máa ń fẹ́ kú sórí oyè wọ́n máa ń fẹ́ kú bẹ́ẹ̀ nìkan jẹrà bẹ́ẹ̀ èèyàn ti di vegetable kò lè ṣe nǹkan kan mọ́ ṣé kò séèyàn míì abáná bí kọ́ ní ìkànnì àwọn honorable kan ní Sokoto bó ti ẹ̀jẹ̀ pò náà fẹ́ lọ ipò gíga ní bó ṣe máa ń rí nu ìwọ ó gbégbèsè sórí tó bá háwọ́ mọ́ nǹkan ní tó ní lọ́wọ́ yẹn ó lè rí mi gbà síbẹ̀ irú arákùnrin Sokoto yẹn tó lóun fẹ́ fún àwọn youth láàyè kan gba ipò òun ọlọ́run ó sì ipò lẹ̀ fóònù náà níbi gíga tí ń lọ ọlọ́run ó sì ipò lẹ̀ bó ṣe rí nu bílẹ̀ ayé ṣe ń rotate nu kì í sojú kan èmi ò mẹ́ni tó fi ṣe wọ́n láfíríkà o wọ́n sì ti fẹ́ gbé wọ Nàìjíríà náà bàbá Ọbásanjọ́ ti ń sọ̀rọ̀ sí ààrẹ Olódòdè wọ́n ti fẹ́ gbé wọ Nàìjíríà tó àmọ́ ọwọ́ tí Olódòdè náà yọ àwọn sẹ́ẹ̀ dì bẹ́ẹ̀ ni o àmọ́ ọwọ́ tí gbogbo wọn yẹ já wa lọ sí Côte d'Ivoire níbi tá a ti fi ohun tó jọ ohun wéra wọn o torí tó ṣẹlẹ̀ Côte d'Ivoire náà ó fẹ́ jọ o. ẹ jẹ́ adé Côte d'Ivoire ibi táwọn ti Cameroon ti ń pariwo ìyà tuntun rẹ̀ wọ́n ti renew ìyà fáwọn o bíyà ní o mo ní ó bíyà dànù sọ́dọ̀ yín ẹ jẹ́ adé ọ̀dọ̀ ààrẹ Côte d'Ivoire ààrẹ ilẹ̀ Côte d'Ivoire Alassane Ouattara tún ti wọlé ìbò ààrẹ fún ìgbà kẹrin báyìí o àṣeyọrí ìwáyé lẹ́yìn kéde èsì ìbò tó wáyé lọ́jọ́ sátidé tó kọjá Ouattara sì wọlé ìbò ààrẹ náà torí bí wọ́n ṣe fòfin de alátakò rẹ̀ méjì pé wọn kò gbọ́dọ̀ díje fún ààrẹ àwọn tó lè nàpa wọ́n fòfin de wọ́n àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè náà kéde lọ́jọ́ ajé pé Ouattara ẹni ọdún 63 ibi títí ẹ̀ wà nù 83 years my God ẹlẹ́ẹ̀kẹrin sì rèé wọ́n lòun ló borí with 89.8% ògbájúmọ̀ olókòwò kan Julius Billion sì ló ṣe ipò kejì pẹ̀lú 3.0 péré. wọ́n ní ìyàwó Gbàgbọ́ tẹ́lẹ̀ Simon Gbàgbọ́ tí wọ́n gbà láàyè láti díje nínú ìbò náà wọ́n lòun gba 2.42. èsì ìbò tí wọ́n kéde yìí jẹ́ àṣekágbá àbájáde èsì ìbò tí àjọ elétò ìdìbò kéde èsì ìbò náà lẹ́yìn àgbéyẹ̀wò àwọn ẹ̀sùn ìbò torí wọ́n ti kọ́kọ́ ń bára wọn fà bọ́n ṣe máa ń gbéra wọn lọ sí tribunal bí wọ́n ní ọjọ́ ìsinmi ẹgbẹ́ òṣèlú alátakò méjì tó jẹ́ ti Gbádùn àti Tiam kẹ́yìn sí àbájáde èsì ìbò náà o wọ́n ṣe àpèjúwe èsì ìbò náà gẹ́gẹ́ bí ìdìtẹ̀gbàjọba tí wọ́n sì fi kún pé àwọn kò ní rí ààrẹ Ouattara bí aṣáájú nínú ìdìbò náà ó sì wọn mọ́lé tó fi ráyè wọlé 83 years ó náà fẹ́ kú bẹ́ẹ̀ ni òun ló fẹ́ kú sórí oyè ó dá o ẹja sáré dé Ìbàdàn níbi tá a ti ń gbọ́ tí àwọn NURTW àwọn agbèrò bẹ̀ ní kò sí tó lè dá àwọn lọ́wọ́ kọ́mọ́ o kò sì sẹ́ni tó lè di àwọn lọ́nà pé kété tí mọ̀mọ́ Fẹ́mi Fálànà tán ti sọ̀rọ̀ yìí pé àwọn nílé ẹjọ́ dá láre àwọn ò wọ aṣọ àwọn green white and green tán máa ń wọ̀ àwọn bẹ̀rẹ̀ sẹ́nu wò alága ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ National Union of Road Transport Workers NURTW Alhaji Abidin Ọlájídé tí ọ̀pọ̀ mọ̀ sí Ejiogbe ti sọ pé òun ti ṣetán láti padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn o Ejiogbe nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ ajé ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2025 ló sọ pé òun ti ń gbáradì láti bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn padà nígbà tí ilé ẹjọ́ ti dá wọn láre ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tó bá gbé yín lọ Supreme ńkọ́ ó ní gbogbo ìgbésẹ̀ tó yẹ lábẹ́ òfin ni àwọn ti tẹ̀lé láti ìgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti fòfin de ẹgbẹ́ àwọn láti ọdún 6 sẹ́yìn ó fi kún pé gbogbo sùúrù tí àwọn ń ṣe náà ti so èso rere fáwọn báyìí táwọn sì ti gbáradì láti padà sẹ́nu iṣẹ́ oúnjẹ bí ẹni pé Ṣèyí Mákindé dá wọn lọ́wọ́ kọ́ pé kán jẹ́ kóun ṣe ìjọba àwọn kóun rí ìjọba ṣe Ṣèyí Mákindé náà tó kó lórí oyè bóyá ìgbà náà làwọn náà wà wọlé padà mo sì jẹ́rìí wọ́n ṣe iṣẹ́ fún ẹni tí ó jẹ́ next gómìnà torí wọ́n fẹ́ gba ojú rere lọ́wọ́ ẹ̀
kírun tó ṣẹlẹ̀ sí wọn lábẹ́ ìṣèjọba Ṣèyí Mákindé kó má bàa ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n nígbà tí atótónu fẹ́ pọ̀ táròyé fẹ́ pọ̀ ibẹ̀ láti ń gbọ́ tán gbọ́ takotakotako àyà ìbọn rẹ̀ já kó ń bí ṣé ìsá àwọn URT wọ́n ní kí ìsá àwọn URTW wọ́n ní àwọn olè lórí ìrọ́bù báńkì oníbo ló ti ṣẹlẹ̀ wọ́n ní níṣe ni ọ̀rọ̀ di ẹni orí ó dilé fún àwọn èèyàn ní àgbègbè secretariat ní Agodi o ní ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ ajé ọjọ́ 27 oṣù kẹwàá nígbà tí àwọn adigunjalè ṣe ìkọlù sí ọkùnrin kan tó jẹ́ oníbàárà ilé ìfowópamọ́ kan àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òsínfẹ̀sọ tó fi ìkéde náà síta sọ pé wọn kò tí ì fìdí iye táwọn adigunjalè ọ̀hún gbà lọ́wọ́ ọkùnrin náà múlẹ̀ o. Òsínfẹ̀sọ ṣàlàyé pé àwọn adigunjalè náà tọpinpin ọkùnrin náà tó ń gbé owó lọ sí ilé ìfowópamọ́ nínú ọkọ̀ Nissan Primera ní nǹkan bí aago 8 òwúrọ̀ ọjọ́ ajé tí wọ́n sì fi tipátipá gba owó náà lọ́wọ́ rẹ̀. Òsánsápá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fi ń tó àwọn aráàlú létí pé ìṣẹ̀lẹ̀ ìdígunjalè wáyé ní nǹkan bí aago 8 òwúrọ̀ ọjọ́ ajé ọjọ́ 27 oṣù kẹwàá 2025 ní agbègbè secretariat yẹn lánàá. Wọ́n ní bẹ́ẹ̀ bá wọn kó fìrí àwọn olè yìí wọ́n ní kò sẹ́nikẹ́ni tó kú ọlọ́pàá tó fara gbọgbẹ́ tí ń gba ìtọ́jú nílé ìwòsàn torí wọ́n ní ó fara gbọta o. Wọ́n ní ìwádìí fi hàn pé àwọn ọlọ́pàá kan tí wọ́n ń kọjá lásìkò tí ìkọlù àwọn adigunjalè náà tó ń lọ lọ́wọ́ gbìyànjú láti dá àwọn adigunjalè náà lẹ́kun tí wọ́n sì dojú ìbọn kọ wọn o. Ó sọ pé èyí ṣokùnfà bí ọlọ́pàá ṣe fara gba ọta tó sì ṣìṣe gidi gan ṣùgbọ́n wọ́n ti rọ́ọ̀ṣì ẹ̀ lọ sọ́spítù wọn ló ga ó lè ń dá yìí lójúmọmọ. ẹ jẹ́ àpò mbẹ́ ká tẹ̀síwájú nínú ìròyìn ní time tá a lè waste. ẹ jẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ Nnamdi Kanu àbí ká kọ́kọ́ dòǹdò ẹ jẹ́ dòǹdò náà ká tó lọ sọ́dọ̀ Nnamdi Kanu. Ìròyìn sì wà ńlẹ́wà àti ẹ̀tí ìdọ̀dọ̀ Nnamdi Kanu. ẹ jẹ́ dòǹdò lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn níbi tó ti ń fi arákùnrin kan hàn wá pé alábọ̀dé ní ó wà lára àwọn tí wọ́n ń ta àwọn ọmọ ìpínlẹ̀ Ondo fún báńdíìtì fáwọn ajínigbé tí wọ́n júwe ilé wọn àdírẹ́sì wọn pé ibi ni ẹ̀rìn sí ibi ni tó bá ti dòru ọkọ rẹ̀ ò sí nílé iṣẹ́ alẹ́ ní máa ń ṣe ìyàwó rẹ̀ nìkan ni ó wà bẹ́ẹ̀ bá ti jí ìyàwó àtọmọ gbé wọ́n wà san ránsọ́ọ̀mù fún wọn ní ọwọ́ ti bà ó sì fẹ́nu ara rẹ̀ jẹ́ wẹ́bà tẹ̀sìn lára àròjọ mùsùlùkù. lẹ́yìn afurasí mẹ́rin tá a máa ṣàlàyé nǹkan kan wà tí a ṣe tá a fẹ́ fi tó yín létí ọkọ̀ ìjọba Hilux tẹ̀wò lẹ́yìn wa yìí orí ẹ̀ ni a ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ wọ́n jí gbé ní ìlú Àkúrẹ́ àwọn tó jí gbé yìí wọ́n wá ń gbé lọ sí ọ̀nà Èkìtì ṣùgbọ́n wọ́n fi tó wa létí ní Àmọ̀tẹ́kùn wípé wọ́n ti jí ọkọ̀ Hilux tìjọba lẹ́sẹ̀kẹsẹ̀ a bẹ̀rẹ̀ sí ń wá Hilux yìí ìgbà tí a dé Ìkẹrẹ́ a pe àwọn Èkìtì Àmọ̀tẹ́kùn àjọ fọwọ́ papọ̀ wa àwa dábò ọ̀nà wọ́n rò pé torí pa dábò ọ̀nà àwọn náà yà sínú igbó ìyẹn lọ́jọ́ Friday Saturday so ìgbà tó máa di àárọ̀ Sunday wọ́n rò pé a ti lọ ni wọ́n bá gbé ọkọ̀ yìí padà sí gbogbo àwa náà dẹ̀ wà níbi tí a dábò wọn sí ibẹ̀ yẹn láti dédé rí pé ọkọ̀ yìí ó pààkì ṣùgbọ́n bí tó ti pààkì á bá obìnrin kan àtọmọ wẹ́wẹ́ 3 nínú ẹ̀ wọ́n ní báwọn ṣe ń bọ̀ ni ọkùnrin kan dúró pé ibo ni wọ́n ń lọ wọ́n láwọn ń lọ àdó ní ẹ̀wọlé ṣùgbọ́n nígbà tó ń wo àjọ Àmọ̀tẹ́kùn lọ́ọ̀kan ó ní ọ paná ó dúró ní ẹdó sínú ọkọ̀ ó bá gbé kẹ́ẹ̀gì ló bá bẹ wọ̀gbó ó sọ fún wọn pé òun fẹ́ fi kẹ́ẹ̀gì ìrèpo ní o ló bá bẹ wọ̀gbó ìgbà tí àjọ Àmọ̀tẹ́kùn débẹ̀ àwa gbogbo nùgbó àárín àwa rí i pé ó fi obìnrin yìí àti àwọn ọmọ wẹ́wẹ́ 3 ó fi wọ́n dẹ̀dẹ̀rú síbẹ̀ ká máa fúnra ni ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìwádìí bẹ̀rẹ̀ àwa rí i pé ọkọ̀ gangan tí à ń wá nìyẹn ọkọ̀ ńlẹ̀ rí tí a ti gbà padà lọ́wọ́ àwọn adigunjalè lórí àwọn afurasí 4 tí a fojú wọn léde lẹ́nu Ògúngbèmí Adébáyọ̀ ó fi ẹnu ara ẹ̀ jẹ́wọ́ wípé àwọn darandaran kan ní power line jáde sí Adémẹ́kùn camp ló gba òun síṣẹ́ tí wọ́n dẹ̀ kọ́ òun ní ìmọ̀ bọ́n ṣe ń yìnbọn àti wọ́n ṣe ń wo ọ̀nà ìyẹn tí wọ́n bá jí mi gbé tán tí àjọ aláàbò ń bọ̀ àwọn adelé ọba àti àjọ civil defence àti Àmọ̀tẹ́kùn tó wà nínú igbó Àlàdádá
pàápàá jùlọ tó wà ní Adémẹ́kùn camp lórí ọkùnrin tí wọ́n pè wá tí Àmọ̀tẹ́kùn lọ síbẹ̀ láti lọ bá fọ̀rọ̀ jómi tó rọ̀. Ó wà níbí báyìí, ó ti jẹ́wọ́ fún wa wípé ó ti tó bí ọdún kan tóun ti ń ṣe iṣẹ́ informant agbódegbà fún àwọn ajínigbé. Tí àwọn àjọ aláàbò bá dẹ̀ ti ń bọ̀ náà, ẹ̀rọ ìléwọ́ tó fi ń pè wọ́n náà ó ń ṣàlàyé wọ́n ṣe ń lù wọ́n ṣe kọ́ òun. What's your name? Ṣé gbogbo ìbò díẹ̀ díẹ̀ sọ pidgin English? Ah, ó lọ school náà, ó sọ fún mi. Ó lè sọ ìbò. As an informant. I started this year, sir. This year. On which information you give? How much do they give you? The man said he's going to pay us monthly, that's 150,000. Yes, how much? So you have you been collecting the money monthly? How many times has he given to you? We are almost, this is the first, because when he told us, he came to pick 4 of us from Ogumosho, sir. Huh? He came to pick 4 of us, sir. From where? From Ogumosho. Okay. So he said we are coming to secure a king. Okay. So on our way getting there, so we reached the forest and he changed his mind. He said we are coming to be a spy there. We are joining hands with the Fulani X-Men to be a spy. So we'll be spying the villagers, the farmers, to give him reply. And who taught you how to use gun? The man, sir. What's his name? His name is Alajido. What kind of gun? No, this other one that has pipe. No, that has pipe like this. Double barrel. No, the one that has one pipe. No. They call this one name. This single. I don't know, but it's just like all this old, this 1,000 gunshot. So he told us, and the day we entered the bush at the forest, there's another man that came to come and check on us. We call him Iron Body. He was with his men, almost like 40 cents. 40? Yes, sir. They came to join you? They came and check us. That he want to come and check those guys that he brought. During training? Yes, sir. So the man said if we do anyhow, that we just finish us in the bush. Okay. Wọ́n wá sọ fún òun wípé ìdí tó fẹ́ fi kọ́ òun bóun á ṣe mọ̀ wọ́n yìí ni pé tó bá dogun kóun náà lè gba ara òun sílẹ̀. Ó ní àwọn 4 ni, ó ní ṣùgbọ́n gbàrà tí ọwọ́ ṣìkún ìjọba mú òun 3 nínú wọn wọ́n fi ìlú sílẹ̀ lọ sí agbègbè ìpínlẹ̀ míì. Abẹ́rí ṣé wọn ò sọ pé bíkú ilé ò pa ni tòde ò lè pa yẹn ọmọ Yorùbá 4 àwọn 3 ti fẹsẹ̀ fẹ́ gbogbo ẹ̀yìn ẹbí wọn tọwọ́ bá bá yìí tọwọ́ bá onílẹ̀ ó mú yín kú ní ibi tó ti ń tírẹ̀nì àwọn 40 people 40 ní Iron Body kó wá ó mà ṣe o wọn Fúlàní Yorùbá náà ń lò a ní iṣẹ́ ìdédé iṣẹ́ ìwé kan ò lè jábọ́ lára agi kọ́lọ́mọmọ sí wọ́n lè rí iṣẹ́ láabi ṣe nínú Yorùbá land láì ṣe pé ọwọ́ ọmọ Yorùbá wà ń bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa àwọn Yorùbá ló ń ṣe agbódegbà obìnrin wà nù wọn ọkùnrin wà nù wọn irú àwọn ọmọ yìí sì pọ̀ nígboro tẹ́rù pé èèyàn gidi ni wọ́n àwọn gan wá ń ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ àbí ṣe bí ìgbà tán gbà bí spy iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ní í ṣe ilé ìní agbára o torí owó 150 per month Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tán ti gbé wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní Fúlàní náà ló ń ṣe yẹn Fúlàní wọ́n ń gbá àyàn ṣiṣẹ́ owó tó bá di ilẹ̀ ní Sàtáánì ń bẹ lọ́wọ́ ẹ̀ lóòótọ́ o ká ní ọmọ yìí lọ skul o ká ló ti ríṣẹ́ gidi tó ti ráyàn mọ́ lò tó rógo lò ní bóyá ọ́fíìsì kan ló wà tó ti ń gba AC sórí ṣé yóò ráyè pé wèrè Fúlàní tí ò lọ skul ló wá ń fún wọn tó lọ skul àwọn fi ọjọ́ fìyàn Ọlọ́run ó sì jẹ́ kí ọwọ́ bá àwọn 3 yòókù àti gbogbo ọmọ Yorùbá tó bá ń gbàbọ̀dè fún ìran Yorùbá lórí ilẹ̀ Yorùbá ilẹ̀ ó mú wọn ọ̀nà àná wọn. abẹ́wà rí kọ́lọ́ ń ṣàánú wa wọ́n níbi kulé ò pa ni torí ò lè pa ẹ̀yìn kulé lọ́ta wà inú ilé la sì ní í gbé o kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wá o gbogbo àwọn òwe tán kọ́ wa nígbà tá a wà kékeré ó sì tún wà ní ọpọlọ wa dídá ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀ náà ló bá mu ara alẹ́ ẹni ní ìṣe ni kọ́lọ́ ń ṣàánú wa àwọn agbódegbà tán bá fi lè rí ọ̀tá alé mú ọ̀tá àta ò ní lẹ́nu ọ̀rọ̀ mo máa ń sọ pé ilé ni ká ti bẹ̀rẹ̀ ìjà òmìnira wa bá a bá kọ́kọ́ dì pẹ̀lú ara wa nú ilé bó ṣe nínà ni bó ṣe gágíra wa jẹ
àtọba àti ìjòyè àtọmọ ìlú àti ọlọ́pàá àti ẹmọ́mù táwọn ọlọ́pàá mọ̀ tìjọba náà tí ẹran ìjọba làwọn ẹmọ́mù táwọn ọlọ́pàá mọ̀ àti gbogbo àwa tá à ń fẹ́ òmìnira lẹ́wà ká tutọ́ síra lójú ká gbomi wúrò síra lójú àtafẹ́nifẹ́re o àti Oòduà nation o àti tibí àti tọ̀hún àtàmọ̀tẹ́kùn o ká wóra wa lójú báyìí ká tilẹ̀kùn mọ́ra wa sínú ilé ọmọ ìyá kan ọmọ bàbá kan ká nára wa bó bá bí ìjà bá bẹ́ẹ̀lẹ̀ ká jà ká wá wo tá gangan lọ̀tá láàrin wa ká wá fojú ẹ̀ gbólẹ̀ bí bá a bá tiẹ̀ wà ń bára wa jà kì í ṣe kó ọmọ rẹ̀ tú wa fún ara àtà kọ́ mọ́ ta wà bá a bá wá dì pẹ̀lú àwọn yẹn tán tá a lé ọ̀dà wọn máa lè test DNA ní èmi yìí ṣèjà test DNA láṣẹ fúnra wa yẹn láàfin mọ̀ wọn kọ nígbà tí yẹn bá ń ku ìlú bọ̀ táyé yọ ṣáàpù ẹ̀ kó ń bẹ ọmọ àlè láàmú àwà dà wọ́n nù bí omi ìsanwó nù ìgbà báwọ̀ ọmọ ọkọ bá wá kóra wa jọ tá a bá ní afẹ́ gbòmìnira ó dà kí jáwò bẹ́ẹ̀lẹ̀ láàrin wa DNA wa ó máa dá wa padà sójú kan tó rà tí mo pọ̀ ọmọ ọkọ ní gbogbo wa DNA wa ti ń rọ̀ nínú ẹ̀jẹ̀ wa mọ̀tọ́ wọn sọ pé ìbí máa ń rùn ni pé ìbí ń rùn tí ọmọ mi ọmọ kékeré tẹ́ gbé dání tí bàbá ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó sì wà tí ó sì dẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀ mọ̀ tí ó sì máa ń nawọ́ kò ní jẹ́ káwọn míì gbé wọn tí ó sì máa ń nawọ́ sí ẹ̀gbọ́n bàbá rẹ̀ pé òun ni kó gbé wọn ẹ̀jẹ̀ rùn ni bí ó sì máa rùn nù tó yẹ pé ìrìn àjò yóò sì rìn bá a bá jà kò ní jẹ́ ìjà ìfàsẹ́yìn kò ní jẹ́ ìjà kágbẹ́sẹ̀ ẹyọ kan síwájú kágbé mẹ́wàá sẹ́yìn kò ní jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n bá a bá dì pẹ̀lú àwọn ọ̀tá inú ilé àwọn máàlì ẹ wò ó ariwo lásán lákàn mọ́ pa ọ́ ẹ̀jẹ̀ a ní láti padà sínú ilé iṣẹ́. ó dé ilé káfí káde ìròyìn ńlẹ̀ lónìí lórí ọ̀rọ̀ tí Nnamdi Kanu ni o wọ́n ní ìpàǹpara rẹ̀ olóhùn pajá o èmi ni mo tó já ara mi gbé èmi ni mo lè sọ̀rọ̀ ṣàkà bíi ti ọ̀rọ̀ Kanu Nnamdi ni o wọ́n ní kò yí òun gan fúnra rẹ̀ gan mọ́ lórí pé òun lòun ó gbèjà ara òun lòun ó ṣe agbẹjọ́rò fún ara òun wọ́n lélẹ́yìí ó lè wọ́n ní kò lè dìfẹ́ǹdì ara rẹ̀ níbi tí ẹjọ́ lè wọ́n ní kì í máa ṣe ẹjọ́ wọ́n gbé mi ládìyẹ àbí wọ́n lẹ́kọ̀ọ́ fẹ́ ràn mí ó kú wọ́n ní kì í máa ṣe yẹn ẹjọ́ terrorism ni o wọ́n ní gbogbo eléyìí tí sì ń wa ara rẹ̀ padà sẹ́yìn tó sọ pé ilé ẹjọ́ ò ní jurisdiction ilé ẹjọ́ kan ti dájọ́ fóun wọ́n ní sòwò rẹ̀ ń sọ̀rọ̀ sí lẹ́nu òun náà ó lé gbogbo àwọn agbẹjọ́rò rẹ̀ dànù àwọn sáànù pé sáà mọ ìdá yìí ni wọ́n mọ̀ ṣe mọ́ pé àwọn èèyàn wọ́n sì ń tọrọ wọ́n ń bẹ̀bẹ̀ fún wípé ẹ fi political solution ìyànjú ọ̀rọ̀ ẹ fẹsẹ̀ ẹlẹ́tọ̀ ṣùgbọ́n wọ́n náà bọ́rọ̀ kọ́kọ́ bá ẹjọ́ ìdébì kan náà òdéwájú ilé ìwọ ló fẹ́ gbèjà ara rẹ̀ òdéwájú adájọ́ ní o defend ara rẹ̀ open your defence o ní o ṣẹjọ́ o defend ara rẹ̀ o ní o tiẹ̀ defend mọ́ torí ilé ẹjọ́ yẹn wọ́n láṣẹ láti wọ́n ní jurisdiction wọ́n strike it out wọ́n overrule ẹ̀ ìwọ náà ló jáde tó ní àwọn báyìí ò dárúkọ Wike ò dárúkọ Sanwó-Olú ò dárúkọ àwọn gómìnà pé àwọn lẹ́lẹ́rìí rẹ̀ ó yẹ kó o ti mọ tó fẹ́ ṣe ń gbà ẹ́ ṣé ẹjọ́ kóòtù wa dàbí ẹjọ́ pé shut up there when I'm talking ṣé tí oh my God Nnamdi Kanu náà ní ó ní emotional issue ó ní emotional issue ẹjẹ́ àtẹ̀sílẹ̀ àbẹ̀ ẹjẹ́ àtọ̀ lẹ́nu àwọn ọ̀mọ̀wé mú gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn rẹpẹtẹ ṣùgbọ́n eléyìí tí mo approve nú ẹ̀ náà tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ gbọ́ yóò jọ yé wa dáadáa wípé ẹni tán fẹ́ sun tó tún lọ ń fi pó para òun ló para rẹ̀ o bẹ́ẹ̀ ni o torí ẹ̀ mo ṣe lo òwe ìpàǹpara rẹ̀ ló ń pàjẹ́ bá ń tẹ̀sílẹ̀ àbẹ̀ ẹjẹ́ àgbọ̀. Yeah, he has a right. He has a right to do that. He has a right to self-representation under the Nigerian constitution, and you can listen to the lead of the legal team that he has a right to sack them. He has a right to represent himself. But for terrorism-related issue. Yes, I guess he thinks that, he probably thinks that they were not representing him well, or probably because he felt he could speak for himself more. He probably thinks that probably those ones are being too diplomatic or too legalistic and all of that. I actually went to check the background of
Kanu to see if he had a legal background. But I realized that all I could get on him was that he attended University of Nigeria, Nsukka, and he didn't even finish. He didn't graduate before he moved to the United Kingdom. So you can't say that he's a lawyer. But he doesn't have to be a lawyer to represent himself personally if he thinks he's good enough to defend himself. But I'm just afraid that based on his antecedents, based on his makeup, because he's somebody that can burst out at any, it can be emotional. So I'm just wondering if he will be able to handle his case effectively. Do you think he's making an error? Well, let's wait and see. You get it. As time goes on, we can now say whether it is an error. For me, I think it will have been better for him to rely on professionals to handle his case. But if he thinks that he wants to handle his case himself, the first thing he's saying now is querying the jurisdiction of the court. And that one has been sorted out immediately. There may be some things he thinks he knows that the legal team does not understand. Maybe he will now tell the court, and he has even reeled out the names of people. The witnesses. The witnesses, how did he describe them? Compellable, vital and compellable witnesses. And he has listed the names of the likes of Theophilus Danjuma, former Minister of Defense, Tuko Buratai, Babajide Sanwo-Olu, Hope Uzodinma, and Nyemson Wike, and a whole lot of others. But I am just wondering how he will be able to compel these people to appear in court. So there are lots of things about him, but like he also said, maybe if it doesn't work, he can change his mind, because he said this can also change. So maybe he has it at the back of his mind that he may be making mistake. Supposing I've made a mistake, I can still correct myself. Just that we don't know if this legal team will be willing to take over from him if he so decides at any other point in time. I mean, this case, everybody, particularly people who have been following this case, they've been coming up with two things. Let him defend himself, or let's start begging the federal government to go ahead with political solution. Those are the two things. So that at least there will be peace and people will just go away and say, okay, this matter has ended. But him going through this route is making the case, look as if, why are you going towards this particular route? People are now asking that question, because it will be very difficult for you to defend yourself in a high-stake case like this. Yeah, terrorism related. Because no matter who you are going to call, Danjuma, governor has immunity. The FCT minister. So it will take a judge, to say, okay, subpoena these particular people to come, and they might really not want to come. What they will just do is just to, send in their written, written appearances and all that, and then they will send to the court. They might not come in person. So how will you now start your case? How will you now start to even ask? Because legal matters are not come chop, as they will say. Because anybody that goes on the dock, goes into that dock, you need to ask questions. And if you're questioning a person who is in the dock in a wrong way, the prosecutor will say, sir, that is not how to ask questions. Exactly. There are techniques to, legal terminologies that you will use. Even filing a case is even difficult. So just like you said, does he have that knowledge? Or is he going to go and look for a lawyer that will be writing all this? Even if a lawyer writes it, and you take tons and tons of volume of files, and you go to court, you will still have to start explaining what you have in the file or in those documents. So I feel, at least he said maybe at some point he will get a lawyer. But for now, he wants to do it himself. Because I feel this SAN would have withdrawn because of what happened during that protest. Because he had a lawyer who was actually in that particular legal team. Yes. And all of a sudden, you saw them protesting. As a senior advocate of Nigeria, I'm not sure if I was, I would not be a part of that team. No. Because we have a case in hand. Why will a junior lawyer go out and start protesting? Are you trying to twist the judge? No, you can't do that. The whole thing. Or worsen the whole thing, because I'm very sure, because Kanu Agabi is not a small fry. No, not at all. In this league. So he understands the law. He knows that, okay, fine, we can go ahead with this case and even win. They've done it before. He has done it before. Although I know that even Michael Zokwan was also part of this team until he left. He left, yeah. What happened? And just like you said, even he himself, sometimes you hear the way he talks to his lawyers in court. He also has to calm down. He has some public sympathy outside. There are some people who really want him out. Yeah, true. There are some people who want him out. So he has to calm down and see how this case can be done so that
everybody will now know whether he has to be in jail or not. They might free him. After all, the Court of Appeal even, ruled in his favor some years back. So why not just allow somebody who is competent or those who are competent to handle your matter? And at the end of the day, if you are found not guilty, you go home. Ó náà lẹ ti gbọ́ yìí oríṣiríṣi advice làwọn èèyàn fún Nnamdi Kanu bẹ́ẹ̀ náà ni ilé ẹjọ́ náà ràn lọ́wọ́ wípé wọ́n bá sún ọjọ́ ẹ̀ síwájú wípé ṣé bí wọ́n ló fẹ́ gbèjà ara rẹ̀ kí wàá ló dé tó gbèjà ara rẹ̀ mọ́ kí ló dé tó ní no case ló tún fẹ́ fáìlì fún kò possible kó fáìlì fún no case ọ̀rọ̀ jurisdiction àwọn ti sọ ìwọ ló sì tún ti mẹ́nu bà àwọn tó mọ̀ kálẹ̀ pọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí tó fẹ́ kó wá ó bá sì fún ọ ní ìwé ní ìsìnkú rẹ̀ kó wọn wá kó wọn wá kó o sì open kéèsì rẹ kó o jẹ́ abẹ̀rẹ̀ trial o wọ́n ti ń bú apá wa là ń fi falẹ̀ o ìwọ náà tètè pàápàá o mo wá òpin political kìnìtàn láwọn ó ṣe sí nǹkan ṣé n tí Sowore gbé kalẹ̀ ọ̀rọ̀ protest tó ṣe lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ṣé ò ti da gbogbo arrangement political ṣé ò ti dànù àròjù àrírù ní ìsìn kí ni protest ẹ̀ wá kí ló tún fi dà kí ló fi dà ṣé ìjọba tó tiẹ̀ wà Nàìjíríà wọ́n jọ àwọn tó máa ń gbọ́ tán rẹ́dí àti gbọ́ protest wọ́n á kàn máa ń yín mú ni wọ́n á máa fi yín mu tíì pé wọ́n ń dara wọn láàmú Sowore ń dara ẹ̀ láàmú ni ṣé àwọn ìjọba ilé rẹ́dí àti gbọ́ ń tọ́mọ Nàìjíríà ń sọ bí ìgbà tó kàn complicate issue fún Kanu ni. In the criminal justice ecosystem, there are three strong factors. You talk about thorough investigation, you talk about diligent prosecution before a committed judiciary. And how are these playing out now? Let me start from the aspect that has been of concern to quite a number of stakeholders. That, the Court of Appeal came to a conclusion that release him, drop the charges against him. And the federal government proceeded to the Supreme Court. And since 1963, when we became a republic, Supreme Court is the highest court in the land. Before then, you could further appeal to the Judicial Committee of the Privy Council of the UK. And Supreme Court looked at the appeal and said, fine, even though the federal government recklessly brought Nnamdi Kanu to Nigeria from Kenya, that is a different aspect entirely. That is under a civil purview, fundamental human rights and diplomatic issues. But now there are charges, criminal charges, bordering on terrorism and treasonable felony against Nnamdi Kanu. And the Supreme Court said, proceed with that trial. And that is why the trial started again. And now, when you are arraigned and you are confronted with the charges, you have either of two options: to plead guilty, which fast tracks the whole process, or to claim that you are not guilty. So he pleaded not guilty. So he subscribed to prosecution. And to summarize, the prosecution came to their own conclusion after calling 5 witnesses that there is a case to answer here. And when you come to that point, there is also another option. Nnamdi Kanu's legal team now submitted a no case to answer address to the court, which the court did not allow. The court said, no, we cannot allow this because you have a case to answer. Now, you have 6 days from the 23rd of October to open your defense, you see. And that is why, if you notice, I think it was on the 20th that the protest came up and everything. But the judiciary is not subject to protest. You know what I mean? It's a different procedure entirely. So the protest may be perceived as being sensational. Ẹjọ́ ẹja fẹlẹ ìkún ẹja sáré dé ọ̀dọ̀ bàbá wa Professor Wole Soyinka wọ́n fẹ́ sọ díẹ̀ fún wa nínú tó fà á tí wọ́n fi revoke visa wọn permanently. Àyà ni ọ̀gá mi kì í mọ̀ ṣe fọ́nrán rẹ̀ lẹ́lóyè mo ní bàbá ò sọ ní fídíò ṣùgbọ́n bàbá kọ́ lọ́rọ̀ ni wọ́n fi ṣe press brief nítorí àwa náà kàn wá fídíò wọn kan lò ní gbogbo ń tán kọ a wà á kà á jáde lóhùn ẹnu báyìí. Bàbá Wole Soyinka ló ń sọ̀rọ̀ wípé wọ́n ti fi lẹ́tà ránṣẹ́ sáwọn o pé wọ́n ti revoke visa wọn permanently. Kán tó sọ̀rọ̀ délẹ̀ náà ni Sowore ti dá sí i ló ti gbèjà wọn pé irú ìwàkuwà wo ní orílẹ̀-èdè USA ṣe yìí kíní kan kàṣà kíní kan kàwòdì mo ní lọ́gbẹ́nu sí ibẹ̀ níyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ wà kọ́lọ́mọ yẹn kan revoke visa wọn. Only US government permanently revokes Wole Soyinka's visa. The US government has permanently revoked the visa of Nobel laureate Professor Wole Soyinka. Leadership report ló gbé jáde o. Ó ní àwọn ní bàbá Wole Soyinka bá sọ̀rọ̀ pé
lọ́jọ́ Tuesday on the 28th wọ́n ló sọ wípé àwọn gba lẹ́tà kan of visa revocation ní last Thursday ní October 23. wọ́n sì sọ wọ́n láwọn rí ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹni wípé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ ga àwọn lọ́rùn nítorí bọ́n ṣe sọ̀rọ̀ sókè lòdì sí pọ́lísì àwọn ìgbésẹ̀ Donald Trump. wọ́n ní tẹ́ ẹ bá rántí ní December 2016 wípé náà sọ̀rọ̀ yìí wípé àwọn ò ya green card àwọn. mo ní ẹ sì ya green card oní green card ṣé dọ́kúmẹ̀ntì yín ni kì í ṣe dọ́kúmẹ̀ntì orílẹ̀-èdè yín gan. àti sọ ẹ̀mọ́jà tún padà sẹ́yìn mọ̀ ṣùgbọ́n lẹ́tọ̀ọ́ àti ya green card oní green card bẹ́ẹ̀ bá fẹ́ mọ́ dá padà fún wọn ni. even gan gbogbo passport Nàìjíríà tí àwọn ọmọ Nàìjíríà ń gbé kiri àwọn gohun tó bẹ́ẹ̀ kan yá fúnra wọn bó bá sọnù wọn ní dá padà fún àwọn gọ́ọ̀mẹ̀ntì náà máa dá padà fún. béèyàn bá sì ṣẹ̀ tó lọ bóyá ó rè é ṣe criminal tán bá fi lè gbà lọ́wọ́ ẹ̀ international tán bá fi lè deport ẹ̀ padà Nàìjíríà wọn ìmú kíní wọn léyàn lọ́wọ́ o. bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ náà ni wọ́n ní speaking at the media party held at Freedom Park Lagos with the theme on ending saga Idi Amin in whiteface when Soyinka who now resides in Nigeria read the letter from US consulate. wọ́n ló kà báyìí Dear Mr. Soyinka, this letter serves as official notification of the United States Consulate that the non-immigrant visa listed below has been revoked in pursuant to the Department of State regulation once a quote laws and is no longer valid for applications into the United States. Additional information became available after the below visa was issued. The revocation refers only to the visa listed below. Name of Okonwesi, date of birth B1 B2. Date of issuance. He stated that there is no hard feelings on the as a result of the development and that he will continue to welcome Americans to his house in Abeokuta, Ogun State. He has no issue with anyone of America. Mologa o. Èmi rò pé bàbá ti ya green card nígbà yẹn ni. Kí ló tún bá visa wá? Visa náà revoke. Kí ló tún bá visa wá? Visa ni bàbá nígbà náà. Àjẹkùn wọ́n ti severe green card. Lọ́rọ̀ kan bọ́rọ̀ sáà ṣe jẹ́nu o. Bàbá ti ka lẹ́tà sí ti ọmọ Nàìjíríà gbọ́ kílẹ̀ rí sọ sí ṣé ìgbésẹ̀ USA só ṣe déédéé àwọn náà ní ìlú àwọn náà lòfin wọn tó bá wù wọ́n náà lè dá lára lọ́dọ̀ tèmi tí mo rí sí inú ṣùgbọ́n kéèyàn kan mọ́ jáde kó wọ́n lòun ó ya ìwé ìgbélùú oníwé ìgbélùú tán fún by privilege ìrọ́ bọ́ọ̀ bá fẹ́ mọ́ dá padà fún ọ̀tọ̀ ni pé ó fẹ́ mọ́ orí rìvóòkì rẹ̀ fúnra rẹ̀ wọ́n sì gbà lọ́wọ́ rẹ̀ wọ́n sì sáìn ó tọwọ́ bọ̀wé kò jù bá náà ìwọ ni ó wà yá ọ̀dàn bàbá náà kò yẹ kán sọ bẹ́ẹ̀ kí ẹ̀kan wá lóhun ó ya pásítọ̀tì Nàìjíríà ní ìsìn tó sì jẹ́ wípé wọ́n fún ni kì í sì sọmọ Nàìjíríà originally wọ́n kàn fún àmọ́ fún residence Nàìjíríà wá lóhun ó yá nítorí wípé ìkànnà àwọn bóyá bíi Buhari yẹn kò sí dáadáa Nàìjíríà òun ó wà ya pásítọ̀tì wọn gbọ́ sọmọ Nàìjíríà ò ní kélé lórí síjọba náà ò ní kélé lórí ẹjẹ́ àfọ̀rọ̀ rora wà náà ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ti ní àwọn ò ní hard feelings pé àwọn iṣẹ́ ọmọ tí òjò bẹ̀rẹ̀ ti ń jápa àyà pé báwọn bá gbà wọ́n ní USA àwọn ò gbà bòmí lọ bọ́kọ̀ kan òrejìnrín ní ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ á lọ ọ̀nà kan wọjà wọn àṣà láwọn níbòmí bàbá tiẹ̀ ti dàbí ibo náà dérí ibo náà tún fẹ́ mọ́ jàǹbala kiri lọ. bọ́lá bá sì ní kẹ́mi wọ́n tún gùn dáadáa lágbára ọlọ́run ẹ̀mí wọ́n gùn tíjọba mi bá tún wọlé wọ́n lè yí padà. ó dá wà nínú ìjọba yìí lọ nínú ìròyìn tòní wọ́n ń ṣe Halloween lọ́wọ́ lọ́dọ̀ tiwa báyìí o kò sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé tẹ́ bá rí bí ẹ ṣe ń rí kíní àwọn aesthetics wọ́n lè ṣe jàǹkáríwọ̀ wọ́n lè ṣe spider ìmíì lè gbé ìjòkọ́lé ìkan mo ti rí láàárọ̀ ìtẹ́ bá rí gbogbo ohun tó lẹ̀ síwájú ilé rẹ̀ èmi ti rò pé bóyá crime scene ni ẹ máa àwọn okùn tán máa ta ẹ̀ tí ẹ máa rò pé bóyá èèyàn kan kú mo bá rí lára wọ̀ bí ọwọ́ ẹ̀jẹ̀ tí èèyàn fi ọwọ́ wá kọ please help us help you sí tẹ́ wọ́n ti gbogbo window pa wọ́n sì lẹ̀ pẹ̀lú kinní yẹn kí n tó mọ̀ pé Halloween náà sí àfi mo ṣe wọ ìgbẹ́ tí mo wá rí kinní orí Halloween yẹn ẹni kinní ń jẹ́ Halloween àwọn máa ń ṣe ọdún àjẹ́ wọ́n sọ ọdún àjẹ́ ń lo ìbò ọ̀dọ̀ yín lẹ tí wọ́n lẹ̀kùn mẹ́lẹ́yẹ ẹ̀yìn àwọn ọmọ mi lọ́wọ́ àwọn ọmọ mi wá báyìí
Happy Halloween. Ẹ dáhùn. Àbírè pàdé lọ́la o. Ẹ̀yin náà sáà ń ṣe USA. Ìwọ̀n wọ̀nyẹn ń Halloween UK. Ẹ̀yin Halloween USA. Wọ́n ti ń Halloween ìmí eku, ìmí spider ńlá báyìí. Tẹ́wọ́ ó bọ̀ pé ìmí orí mask ńlá báyìí ni ó gbé síwájú ilé rẹ̀. Ó ti ẹ̀ dá. Àbírè pàdé o. Àbírè pàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè bá kọ ìmọ̀ràn yín sínú comment section. Ẹ máa bá tẹ love and like. God bless you and I love you. Bye, guys.